kó tó di àkókò ètò ìdìbò àpapọ̀. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu nílẹ̀ Nàìjíríà ti wọ́gi lé ìròyìn kan tó ń lọ kiri wípé wọ́n lọ rèé ṣe àyẹ̀wò òjijì sí ilé ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Agbẹnusọ àjọ EFCC Wilson Owojaren nínú àtẹ̀jáde tó fi síta nílùú Àbújá ló ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ ṣíṣe àyẹ̀wò sílé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó náà ni kì í ṣe òtítọ́. Àjọ EFCC ṣe àlàyé ìròyìn eléyìí tí kò fìdí múlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìròyìn òfegè orí ayélujára tó sì rawọ́ ẹ̀bẹ̀ sáwọn èèyàn láti kọtí ọ̀gbọ́n sírúfẹ́ ìròyìn bẹ́ẹ̀. Ẹni tí í ṣe ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà Usman Alkali Baba náà ni yóò ṣe ìpàdé pàjáwìrì kan pẹ̀lú àwọn tó jẹ́ ìkànkògbò lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn oníròyìn, àwọn aṣojú ọ̀dọ́ àti àwọn tí omoyún ògbé nínú karahun lágbègbè kọ̀ọ̀kan síwájú ètò ìdìbò àpapọ̀ tí yóò wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí. Ìgbésẹ̀ yìí náà ló ṣe pàtàkì lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà fi léde wípé ó jẹ́ ara akitiyan láti lè jẹ́ kí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá gbáradì dáadáa fún ètò ìdìbò ọ̀hún, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú àwọn àgbékalẹ̀ ìlànà tó gbọgbọ́n láti jẹ́ kí ètò ìdìbò ọ̀hún kó kẹsẹ̀ járí. Ìpàdé náà ni yóò wáyé ní gbọ̀ngàn àpérò ńlá eléyìí tó wà nílùú Àbújá. Nílẹ̀ òkèrè kò dín ní àwọn nọ́ọ̀sì 28 ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n ti ń kojú ẹ̀sùn lọ́lọ́kanòjọ̀kan ní Texas nílẹ̀ Amẹ́ríkà lẹ́yìn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n nípa bí ìwé ẹ̀rí wọn kì í ṣe ojúlówó. Eléyìí ló wáyé nínú àtẹ̀jáde tí wọ́n fi sórí ayélujára tó jẹ́ ti Texas Nursing Board. Nínú àtẹ̀jáde ọ̀hún náà ni wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé àpapọ̀ àwọn nọ́ọ̀sì 23 náà ni ọwọ́ bà léyìí tó jẹ́ pé wọ́n ṣe màdàrú ìwé ẹ̀rí àti àgbéjáde máàkì láwọn ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ní wọ́n lọ nínú ìwádìí tí wọ́n ṣe. Ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn nọ́ọ̀sì ní Texas ló wá ṣe àlàyé síwájú sí i wípé àwọn tí ajé ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí náà ló jẹ́ pé wọ́n rí wípé ìwé ẹ̀rí wọn ní kì í ṣe ojúlówó látàrí wípé wọ́n ṣe àyídáyidá rẹ̀ láti lè láǹfààní láti máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nọ́ọ̀sì nílẹ̀ Amẹ́ríkà. Fún àwọn ìròyìn wa tó kù, ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: Instagram @vintage93.7fm Ìbàdàn, Twitter @vintagefm Ìbàdàn, lórí ìkànnì wòmí bá ọ̀dọ́rẹ̀ẹ́ Facebook @vintagefm Ìbàdàn. Ẹ darapọ̀ mọ́ wa lọ́la fún àkọ́tún ìròyìn ìdájí míì. Àbímbọ́lá Adébáyọ̀ ló ṣe àkójọpọ̀ ìròyìn. Bolúwàjí Ògúnyẹmí lóníròyìn yín. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí gbọ́ wa. Sọ nípa ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó múnádóko tó kárí ayé tó milẹ̀ tìtì. Pẹ̀lú ètò àgbọ́fikọ́gbọ́n, ìròyìn yàjóyàjó látẹnu àwọn bọ̀rọ̀kìnní pèdèpèdè tòní àti tọ̀la, orin márúgbó takébé tó tún bá ìgbà mu fáwọn tòde òní. Ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀mújó iná rùn. Ọ̀dọ́ ìwúye, ọ̀dọ́ ìwúye. Ẹyẹ méjì kì í jàṣà, àwa ni Vintage 93.7 FM. Ó yàn, ó kalẹ̀ kako fún gbogbo mùtúmùwà. Ẹ jẹ́ ká jùmọ̀ ká gbé e lárugẹ, àrà ò gbọ́dọ̀ kú sí wa nínú, ògo ilẹ̀ yìí ò gbọ́dọ̀ bàjẹ́, àjogúnbá wa o, ogún ìbí wa ni. Bí a bá ń sọ nípa rédíò àtàtà, ojúlówó alára àgbàyídá, rédíò tó ń gbàṣà tí ìṣẹ́gá, Vintage 93.7 FM, àwa làgbà o, àwa ni bàbá. Àwa ni bàbá, Vintage 93.7 FM, ó yàn ó kalẹ̀ kákó. Vintage 93.7 FM, ó yàn ó kalẹ̀ kákó. Kákólú ọjà kájé kó bùgbàjẹ́, kákólú ọjà kájé kó wọ̀gbà. Vintage 93.7 FM, ó yàn ó kalẹ̀ kákó.
bá ti mọ̀ tí mo bẹ́lẹ̀ dà mí sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ máyà gbére de omi lọ́gbọ́n ọlọ́bàtà. Vintage 93.7 FM la fẹ́ gbọ́ o. Nítorí àṣà ìṣe adúláwọ̀ pẹ̀lú eré ìdárayá ètò ìlera ìròyìn tí ò láfiwé. Vintage 93.7 FM la fẹ́ gbọ́ o. Àwọn ọ̀jọ̀gbọ́n àtàwa ìràwọ̀ láti ilẹ̀ yìí nílẹ̀ adúláwọ̀ títí dé ìbò. Vintage 93.7 FM la fẹ́ gbọ́ o. Ọ̀yẹ̀lá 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 ọ̀yẹ̀lá. Ọ̀yẹ̀lá. Ọlọ́bàtà òyìnbó ọmọ sàjà ọ̀yẹ̀lá. Ọ̀yẹ̀lá. Ní Vintage 93.7 FM. Ọ̀yẹ̀lá. Ọ̀nà mi là lè ní kórí ọlọ́lá máa pè mí rán níṣẹ́. Ọ̀yẹ̀lá. Pèrègèdè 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 lọ́nà mi là o. ojúmọ́ ti mọ́ ọ̀yẹ́ ti là ní pèrègèdè torí wípé bí ojúmọ́ bá ti ń mọ́ tí àgbẹ̀ ń jí tọkọ́tàdá ọdẹ ajé ta pọ́ tọrun ní olówó tó fẹ́ lówó agbégbá òwò rẹ̀ nítorí pé òṣùpá kọ̀ kò ṣe ìmẹ́lẹ́ ń ló mú awẹ́ kan rẹ̀ tó fi lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ̀rún òlú já akìyín bẹ́ẹ̀ la lù yín lọ́gọ̀ ẹnu ẹ ṣeun o bá a ṣe ń kìyín náà là ń dúpẹ́ lọ́wọ́ elédùà wípé tọ́ bí ò bá sí òun ta là wa kí la jẹ́ ta ni wá ta ló mọ̀ wá bí ìbá ṣe ọpẹ́lọpẹ́ àdániwáyé bí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ aláwùrábí àwámọ̀ tí kú lálẹ́ àná ó tún wù ú nínú àánú ẹ̀ ń ló jí wá sí ìmọ́lẹ̀ àlàyé lóòrọ̀ tòní bó bá pé àmọ́ ṣẹ̀mí mọ́ lókè pẹ̀ kóòtù wo ńlá àgbọ̀lọ́hún lọ àbẹ́ ẹ̀wá gbani ẹ̀ làjà kọ́lọ́ ń ṣàánú wa àìmọye àwọn tó sùn lálẹ́ àná tí ò láǹfààní àti jí lóòrọ̀ tòní àìmọye àwọn tó sùn lálẹ́ ìjẹta tí wọn mọ̀ bá wa ṣẹ̀mí lókè pẹ̀ lánàá kóòtù wo ìní wọn gbá lọ́n lọ ń ló fi jẹ́ pé bọ́ ọ bá sùn tọ́ láǹfààní àti jí padà mọ́ gbọ́n mo pẹ́ jí ṣé wọ́n ló ń jí rẹ ni ṣé àláàmù tó sẹ́ẹ̀tì ìní ń jí ọ èmi kàn fẹ́ pè é ṣàkíyèsí wípé bọ́ ọ pẹ́ jí bó o pẹ́ jí tí ẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ elédùn àná wípé ó dá ẹ̀mí padà sínú àgọ́ ara rẹ̀ torí bó ṣe mú un lọ lálẹ́ àná bọ́bá gbà tán yányán kò sẹ́nikẹ́ni tó lè fi ọwọ́ rẹ̀ ọlọ́run mú adúpẹ́ lọ́wọ́ elédùn àwa náà tún rè o lórí ètò ọ̀yẹ̀là lóòrọ̀ tòní bọ́yẹ̀ ti ṣe wá ńlá ní pèrègèdè ẹgbẹ́ra ńlẹ̀ dìde ojúmọ́ ti mọ́ ọmọ ọ̀lẹ́nìkan la yóò gbà ibi gbogbo ń ló gbà lágbára ńlá fi pé bó ṣe bẹ́ẹ̀ ṣe ń dìde lákòókò yìí náà tí oníkálukú múra fún àwọn ọmọ pé ilé ẹ̀kọ́ yá bẹ́ẹ̀ náà lóníkálukú ọmọ bomi sí kéṣara lóge pé ẹnu iṣẹ́ yá ìbáàjẹ́ ilé ìtajà lẹ́yìn ń lọ ìbáàjọ́ oníṣẹ́ ọba nìyí ẹ̀gbára kàsídà ẹ̀jẹ̀ àṣẹ pàápàá pẹ̀lú wàhálà tó ń ti lọ́bọ̀lọ́bọ̀ ọ̀rọ̀ owó náírà ẹni tí ó kẹsẹ̀ sí kó tètè kẹsẹ̀ sí ẹni tó sì jẹ́ pé ó ti ní ọlọ́kadà tí ó pè kó tètè pé ọlọ́kadà ẹ̀ ẹni tó sì jẹ́ wípé òun lépo táńṣónú mọ́tò ń tiẹ̀ bó tiẹ̀ jẹ́ pé 250 270 ńlá ń ríra àwọn ṣá ìbá ṣá àti ẹ̀rí ra àdúpẹ́ fọlọ́run ẹ tètè gbára kàsídà ẹgbẹ́nu iṣẹ́ lọ nítorí wípé bí ojúmọ́ bá ti mọ́ ìṣẹ́yá náà nìyẹn tá a sì ti dúpẹ́ lọ́wọ́ elédùà bólúwájí ògúnyẹmí lórúkọ tèmi anointed voice of the city ẹ káàbọ̀ sórí ètò ọ̀yẹ̀là níkànnì vintage 93.7 fm ìbàdàn ẹ ti mọ̀ wípé abala lákọ̀ọ́kọ́ lórí ètò ọ̀yẹ̀là òun náà ni ibi tí a sì máa ń gbéra wa wọkọ̀ òṣèlú labala lákọ̀ọ́kọ́ lórí ètò yìí àmọ́ nínú ọkọ̀ òṣèlú lónìí ibo là ń gbé wa lọ àfẹ́mu wá sí ìrántí yín ni àwọn tí ó jẹ́ olùdíje sípò ààrẹ àmú wá sí ìrántí yín àwọn tó jẹ́ olùdíje sípò gómìnà nípínlẹ̀ ọ̀yọ́ àmú wá sí ìrántí yín àwọn tó jẹ́ olùdíje sípò aṣojúṣòfin àwọn tó jẹ́ olùdíje sípò aṣòfin kí oníkálukú wa ó lè mọ̀ wípé tọ̀ ẹ̀yà apá bí ńlọ́bọ́sílẹ̀kùn wa apá bí iná ni òun ó lọ nípínlẹ̀ apá bí ńlòun ó lọ ní ẹ̀ka ìjọba àpapọ̀ nítorí pé lákòókò tá a wà yìí pẹ̀lú ìfọ́nrere níkànnì vintage 93.7 fm mo nígbàgbọ́ wípé ó yẹ kí oníkálukú kó ti mọ ìgbésẹ̀ tí ó gbé ó yẹ kí oníkálukú kó ti mọ ẹni tí òun ó tẹ̀ sójú ẹ̀ fún nígbà tí àkókò ètò ìdìbò tó bá pé ọjọ́ àbámẹ́ta náà ni kàdíjú kàlà kẹlẹ́mì ọmọ gbà á àwọn tó jẹ́ olùdíje sípò ààrẹ
ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé wọ́n kópa nínú ètò ìdìbò sípò ààrẹ ẹ mọ̀ pé wọ́n pọ̀ bẹ́rẹ́bẹ́ àwọn tí ó sì kópa nínú ètò ìdìbò sípò gómìnà àwọn náà pọ̀ bẹ́rẹ́bẹ́ àwọn ẹ̀jẹ̀ abẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bí àwọn tí ó kópa nínú ìbò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ Adélabú Adébáyọ̀ Adékọ́lá ẹgbẹ́ òṣèlú Accord iná ni olùdíje ọ̀hún ló wà olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord bákan náà ní igbákejì olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord Àyàndélé Abíọ́dún Àyànfẹ́mi nínú ẹgbẹ́ òṣèlú AA Àjẹkìgbé Lateef Ọláníyì ìní ó díje dupò gómìnà bẹ́ẹ̀ ìní igbákejì wọn Fáwọlé Ajíbóyè Taofik nínú ẹgbẹ́ òṣèlú AAC Òkèdára Mujid ipò gómìnà ni o Ọlájídé Ìdòwú Ayọ̀mídé igbákejì wọn nù nínú ẹgbẹ́ òṣèlú AAC bákan náà nínú ẹgbẹ́ òṣèlú ADC ńlá ti rí Àjàdí Bámidélé Ganiyu tí ń díje dupò gómìnà igbákejì wọn sì ni Oyèwọlé Oyètáyọ̀ Emmanuel inú ẹgbẹ́ òṣèlú ADC ni gómìnà ẹni tí ń díje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADP Yusuf Hakeem Adébọ́lá igbákejì wọn sì ni Daniels Adigun Mọ́dúpẹ́ nínú ẹgbẹ́ òṣèlú ADP nìyẹn o ńgbà tá a lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ẹni tí ó díje dupò gómìnà ń bẹ̀ Fọlárìn Kọ́láwọlé Teslim ẹgbẹ́ òṣèlú APC igbákejì wọn tí wọ́n jọ ń díje ó sì jẹ́ Òkunlọ́lá David Olúwafẹ́mi àwọn tí ó díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn nìyẹn bákan náà nínú ẹgbẹ́ òṣèlú APGA ńlárí Adésínà Adéwálé Excel tí igbákejì wọn sì jẹ́ Ọládépò John Ọládẹ̀jọ bákan náà ẹ̀wẹ̀ lẹ́yìn inú ẹgbẹ́ òṣèlú APM Adéníran Adéyẹmí Olúwaṣeyẹ igbákejì wọn ní Adéwálé Emmanuel Adékànmí nínú ẹgbẹ́ òṣèlú APP Yínúsà Kazeem Àyàndòye igbákejì wọn ní Ọlánipẹ̀kun Christopher Oyèníyì ẹ mọ̀ wò pé àwọn tí ó díje dupò gómìnà wọ́n ṣe àpọ̀ ní bẹ̀rẹ̀bẹ̀ báyìí bí àjọ INEC bí wọ́n ṣe buwọ́lu ọkọ̀ wọn nìyẹn wípé tọ̀ àwọn náà láǹfààní láti díje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú tó bá wù wọ́n nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party láti rí Akínwálé Taofik Táyọ̀ igbákejì wọn sì jẹ́ Àkànjí Esther Adébímpé nínú ẹgbẹ́ òṣèlú NNPP láti rí Pópóọlá Olúkáyọ̀dé Joshua a sì rí igbákejì wọn tó jẹ́ Adéṣọpé Modinat Àtinúkẹ́ àbẹ́ẹ̀mọ́ fọkàn bá wa lọ pé àwọn obìnrin ènìyàn sábà jẹ́ igbákejì àwọn tó fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú NRM Adégbóyèga Raymond igbákejì wọn sì jẹ́ Adéyẹmí Adédèjì Adétúnjí bákan náà ẹ̀wẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ìyẹn PDP gómìnà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé Olúṣèyí Abíọ́dún bí àjọ INEC bó ṣe kọ́nù wọn ní igbákejì wọn sì ní Lawal Adébáyọ̀ Adélékè bákan náà nínú ẹgbẹ́ òṣèlú SDP láti rí Lànà Michael tí igbákejì wọn tó jẹ́ Alóyinlápá Abọ̀rahman nínú ẹgbẹ́ òṣèlú YPP ẹni Èhúbà Àdúrágbèmí àti igbákejì wọn tó jẹ́ Ọ̀jẹ̀wọlé Jelil àwọn tí ó díje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ òun láti kàyé tá a sì sọ ẹgbẹ́ òṣèlú tí oníkálukú wọn tí yóò dúró sábẹ́ àsíá rẹ̀ láti pétọ̀ àwọn náà ṣetán láti ru ẹrù ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọọba Ògo ti wà níkàlẹ̀. àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Elédùmarè fún àǹfààní tó ń fún wa láti máa gbóhùnsáfẹ́fẹ́ nílé iṣẹ́ rédíò Vintage 93.7 FM ẹ rí i pé àìsábà pẹ́ báyẹn ká tó wọlé ṣùgbọ́n àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún òun ti ń sábóyadé gbogbo ọlọ́yà ní í ṣe láti ibùdó kan sí ibùdó kan ní ìsìn lólèdè wa Nàìjíríà àdúrà la nílò kọ́lọ́n kó ṣàánú wa ni. tó Olúwají Ògúnyẹmí ẹ kú wájú ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí ń bá wa rìn lórí ètò Ọ̀yẹ̀là ṣé wọ́n ní ọpẹ́ olóore àdáàdá tán ni bí Bolúwají ṣe nà ń bẹ́ẹ̀ sétí gbọ́ ẹ̀yìn èèyàn
gbọ́n sí tí ò bá mọ̀ ó ti yé wa dáadáa báyìí lọ́kọ̀ọ̀kan èjèèjì gbogbo àwọn olùdíje fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ń kálukú wọn ó ṣojú bẹ́ẹ̀ wẹ̀ àmì ẹgbẹ́ wọn náà ó náà ń bẹ nínú ìwé èyí tí a ó fi dìbò àmọ́ ju gbogbo ẹ̀ lọ bá a ṣe mọ̀ ọ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì yìí ìrọ̀rùn náà ni ó tún bá dé fún wa ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àmọ́ ṣàbọ̀ ṣá nǹkan tèmi mọ̀ tí mo dẹ̀ rò pé yẹ kí gbogbo wa mọ̀ ní wípé ẹ̀jẹ̀ á lọ rèé dìbò yẹn fún ẹni tá a mọ̀ wípé yóò padà gbé wa débùté yíyanjú èbúté ayọ̀ bí ṣe ń bẹ nípínlẹ̀ náà ni ànàyẹ̀dẹ̀ òkè lọ́hùn ìyẹn federal lókè lọ́hùn àwọn olùdíje náà ti wà tí wọ́n fẹ́ díje fún ipò ààrẹ tó ń kálukú dẹ̀ ń lọ káàkiri ìgboro ayé bí n bá débẹ̀ máa ṣe dáadáa lẹ́gbẹ́ kọ̀ọ̀kan àjọ olómìnira tó sì mójútó ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn the Independent National Electoral Commission INEC wọ́n ti jẹ́ ká mọ orúkọ àwọn tí wọ́n jẹ́ olùdíje àti ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ní kálukú wọn wà fún ètò ìdìbò sí ipò ààrẹ ti ọdún 2023 yìí tá a bá wo ọjọ́ 25 ní ọjọ́ sáyédé tí ń bọ̀ ẹ̀ náà kọ́ ni ó ti wọlé dé tán pátápátá kí wá làwọn orúkọ tí ń bẹ ń bẹ́ẹ̀ Accord Party Imumelen Christopher orí ẹ̀ wà ń bẹ̀ Al-Mustapha Amsa Action Alliance nìyẹn AA Sowore Ọmọyẹlé African Action Congress AAC nìyẹn Kachukwu Dumebi African Democratic Congress ADC Sani Yabajai Yusuf Action Democratic Party ADP Tinubu Bola Ahmed All Progressive Congress APC bẹ́ẹ̀ náà ni Umeadi Peter Unana All Progressive Grand Alliance APGA Ojei Presence Chishi Allied People Movement APM Nnamdi Charles Osita Actions People Party APP Adenuga Sunday Oluwafemi Boot Party yẹn BP Obi Peter Obi Labour Party LP nìyẹn Musa Rabiu Kwanso New Nigerian People's Party NNPP bẹ́ẹ̀ náà ni Ozakwe Velez Johnson àwọn náà wọ́n fẹ́ díje fún ti ẹgbẹ́ òṣèlú National Rescue Movement NRM nìyẹn náà bá dé Abubakar Atiku ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP People's Democratic Party Abiola Latifu Kọ́láwọlé àwọn náà fẹ́ díje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PRP ìyẹn People's Redemption Party bẹ́ẹ̀ náà ni àní Adébáyọ̀ Adéwọlé Ebenezer Social Democratic Party SDP Ado Ibrahim Abdulmalik Young Progressive Party YPP bẹ́ẹ̀ náà ni Nwanyanwu Daniel Zenith Labour Party ZLP gbogbo àwọn tá a sì dáko yìí pátápátá porogodo àwọn náà ni àjọ olómìnira tó mójútó ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ní orí wọn wà ń bẹ̀ tí wọ́n wẹ̀ tí wọ́n yan kàìnkàìn a dẹ̀ ti ń rí i pé òun kálukú wọn náà ni wọ́n ti ń ná tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ń dáwọn ìpínlẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì bẹ́ẹ̀ wẹ̀ wọn ò tún wá fi mọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà gan-an nìkan àtúrípá àwọn kan nu wọn o wọ́n tún ń tẹ bàálù létí lọ sáwọn orílẹ̀-èdè míì bíi ti UK ń tiẹ̀ ó fẹ́ dàbí ìgbà common díẹ̀ wọ́n ń débẹ̀ láti lọ ṣàlàyé ohun tí wọ́n ó ṣe. tó. àwọn tí yóò díje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ ńgbà tí a kà wọ́n lé ní èjì gẹ́gẹ́ bí àjọ elétò òdìbò ṣe fi léde wọ́n sì jẹ́ bí 22 tó túmọ̀ sí wípé ẹgbẹ́ òṣèlú 22 ni yóò wà lórí ìwé ìdìbò wípé kí oníkálukú kó tẹ̀ sójú ẹ̀ fún ẹni tí ọkàn rẹ̀ bá fẹ́ ṣùgbọ́n lórọ̀ tòní bẹ́ẹ̀ náà lórí ọ̀rọ̀ àwọn tí ó díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò wà nínú ìwé ìdìbò bẹ́ẹ̀ ọjọ́ 25 oṣù kejì ní tàwọn tí ó díje dupò ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àmọ́ ó di ọjọ́ 11 oṣù kẹta ọdún tá a wà yìí náà kí ọ̀rọ̀ tó kan àwọn gómìnà àti àwọn tó jẹ́ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ àmọ́ ṣó o ti gbáradì ṣó o ti pe àró o ti pe ọ̀dọ̀fin ṣó o ti ní àrídájú pé ẹni báyìí ni mo fẹ́ dìbò fún ṣó o mọ dúró de kí wọ́n gbé bíi 2000 dé kó tó wò pé ẹni highest bidder ń ló tẹ̀ka fún ẹ mọ́ gbàgbé ìta àti irun mọ́ra bọ̀ láti ọdún 8 sẹ́yìn láti ọdún 4 sẹ́yìn nípínlẹ̀ níjọba àpapọ̀
ẹ má gbàgbé àwọn tó ń fọn rere ìdádúró ìjọba àbílẹ̀ àkókò míì tún rèé ọdún 4 míì tá a fẹ́ yàn ṣe sí kí gbogbo ẹ̀ kó lè já sí mùlá àjọba ni àbí kí gbogbo ẹ̀ kó tún lè já sí ìpayín keke bí a ti ṣe ń bàbọ̀ tówó náírà tí ó jẹ́ pé owó la fi ń ra owó tí gbogbo ẹ̀ tó sì lọ jáì tó jẹ́ pé ọ̀rọ̀ epo bẹtiró ó di kọ̀ bí ìgbà téèyàn bá fẹnu èbó sọlẹ̀ ṣẹ́ka ètò ẹ̀kọ́ ni ká sọ kí ni nǹkan tí a lè rí tọ́ka sí àbí ń ta lè rí ta lè kọ́lẹ̀ pé ẹ̀ka ètò ẹ̀kọ́ Nàìjíríà ó lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ láwùjọ àgbáyé giant of Africa ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí àwọn lásìkò yìí ṣe bó ṣe rí nìyẹn. ọkọ̀ òṣèlú ṣe gbé wa rin ìrìn àjò tó lágbára ní àárọ̀ yìí tábàdẹ̀ kíyèsí ìrìn àjò tá a rìn inú ọkọ̀ òṣèlú láàárọ̀ yìí yóò bá bọ̀ wọ́n ní èyàn gbọ́n sí tí ò bá mọ̀ o èyí tá a mọ̀ tí ò yé wa dáadáa òun ló ńlá lè débẹ̀ lọ́jọ́ tá a dìbò tí ó mọ dàbí ìgbà tó ṣe wípé yóò mọ ṣíwádé kọ́mi àmì lẹ́yìn ní ìsìn ẹni tí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a jọ mọ̀ tó jọ yé wa dáadáa ni ipò tá a bára wa lónìí lórílẹ̀-èdè Nàìjíríà àwọn olórin forin kọ́ àwọn tí èso olórin gan aráàlú gan ń sọ ọ̀rọ̀ ti kú ònú ẹ̀rọ wípé já fi kíní ìpamọ́ kẹ́nìkan mọ̀mọ́ àwọn kan tiẹ̀ ń ṣàlàyé wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o àwọn ọmọ gan ti mọ ti ń ṣe àwọn bàbá àti ìyá ibi ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà dé dúró lásìkò yìí intanẹ̀lẹ́ fi sọ̀rọ̀ òun náà ni káàdì ìdìbò alálòpẹ́ wa ti ń bẹ lọ́wọ́ wa àwọn àsìkò tá a dẹ̀ lè fi sọ̀rọ̀ náà ló ti kanlẹ̀kùn ló ti wọlé dé tán yìí bí a ò bá wá ní purọ́ tanra wa jẹ nígbà tí ó bá di ọjọ́ 25 oṣù February tá a wà nú ẹ̀ yìí ẹ mọ̀ yìí pé àwọn ibi ibùdó ìdìbò lọ́lọ́kan òjọ̀kan àwọn elétò ìdìbò wọ́n á wà ń bẹ̀ pẹ̀lú àwọn àgbékalẹ̀ àti àlàkalẹ̀ àti ìgbáradì òun kálukú wọn ti ń ṣe àlàyé wípé àwọn ti múra lẹ̀ wọ́n ní àwọn ṣetán láti fún wa ní ètò ìdìbò èyí tí ò ní ní kọ́mi kọ́ ọ nínú wọ́n sọ nípa ètò ìdìbò tó máa jẹ́ free and fair nínú eléyìí tí yóò bá ìrọ̀rùn dé bẹ́ẹ̀ wẹ̀ tá a bá dẹ̀ tún wò ó láwọn ìròyìn tó ti ń jáde ibẹ̀ náà la ti ń rí àwọn elétò ààbò tó ní kálukú náà ń ṣèlérí pé ní igun tàwọn o àwọn náà ò ní mẹ́ẹ̀ àwọn ò dúró dáadáa àwọn ò jẹ́ kétò ààbò kó ṣe kíni kó dúró re ǹjẹ́ tí wàá mọ̀ yìí pé ọ̀rọ̀ owó tó tún wá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí nínú eléyìí táwọn èèyàn ń wá owó tuntun tó bá àkọ́tún àwọ̀ tuntun wọ̀ tá a rí yìí àwọn àjọ olómìnira àti ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà Central Bank of Nigeria wọ́n mọ̀ fi ń dá àwọn aráàlú lójú wípé ọ̀rọ̀ owó yìí ò mọ̀ ní nǹkan kan ṣe láti ba ètò ìdìbò jẹ́ gbogbo ẹ̀ bó ń kálukú bá ti gbáradì táwọn elétò ìdìbò olómìnira INEC bá ti gbáradì tí àwọn elétò ààbò bá ti gbáradì tí àwọn pọ́lísì sáà ń gbé kalẹ̀ tí a rò pé bóyá ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ń pàlú lára táwọn tó ń wà ń gun ẹ̀ bá sọ wípé ọ̀nà àbáyọ wà kò nípa ètò ìdìbò lára ọwọ́ ta ló wá kù sí ó wá kù sọ́wọ́ èmi ó kù sọ́wọ́ ẹ̀yin àwa tá a jẹ́ olùdìbò láti lọ rèé fi ìbò wa sọ̀rọ̀ fẹ́ni tó tọ́ àtẹni tó yẹ bẹ́ẹ̀ wẹ̀ ó wá gbé àwọn olóṣèlú rú ká mọ́ tìtorí ohun tá a fẹ́ jẹ́ àti ohun tá a fẹ́ jẹ́ ẹ má jà tìtorí ẹ̀ bá nǹkan jẹ́ o ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run ẹ jẹ́ a ṣe lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ Nàìjíríà kò ní dàrú ànírógun lórílẹ̀‐èdè yìí. ó yẹ jẹ́ lọ sí abala mọ̀jàlá nítorí pé mọ̀jàlá tiwa ó ti dé lónìí láti máa ṣòfófó fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ńlé àwọn ìwé ìròyìn tó sì tẹ̀lé wa wáde lónìí ìwé ìròyìn Punch ìwé ìròyìn Nigerian Tribune ìwé ìròyìn Premium Times àti ìwé ìròyìn Vanguard ń ló bá wa wáde lóòrọ̀ tòní ọ̀kọ̀ọ̀kan ìjèjì tá a yọ sẹ̀lẹ́kù ńlá sì máa mú àwọn ìròyìn eléyìí tó ṣe gbòógì lójú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà wá sí etí gbọ̀nyín nínú ìwé ìròyìn Punch lóòrọ̀ tòní ibẹ̀ iná ni ìròyìn ti ń jáde tó sì ń fi ìdí ẹ̀ múlẹ̀ pé tọ̀ ó kù bí ọjọ́ 6 eléyìí tí ètò ìdìbò àpapọ̀ Nàìjíríà tí ó wáyé wọ́n ní àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC àwọn tó jẹ́ olórí ilé ìfowópamọ́ gbogbo ìní oníkálukú wọn ni ó bẹ̀rẹ̀ sí ní sá kìràkìtà láti yọ gbogbo wàhálà tó ń ti hílà yìí lò lọ́rùn àwọn èèyàn àti pé kí wọ́n bọ́ta ṣe àlàyé wípé ẹ̀wọ̀ ẹ dákun ìtọ́fà ọ̀rọ̀ rèé làbárí ọ̀rọ̀ rèé lórí ọ̀rọ̀ owó náírà eléyìí tó di ìgbọ̀nsẹ̀ eégún nílẹ̀ yìí wọ́n pé lójú náà láti yanjú gbogbo wàhálà tó ń ti lọ́bọ̀lọ́bọ̀ èyí tó ń bẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ owó náírà ní Nàìjíríà àwọn gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ́jọ́ àìkú Sunday ni wọ́n ṣe ìpàdé kan tó gbóná janjan bí ajere pẹ̀lú ẹni tí í ṣe alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC nílùú Àbújá wọ́n pe olúlé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ìpàdé náà ti wáyé
wọ́n pe àwọn tó tún wá jẹ́ ọ̀gá àgbà láwọn ilé ìfowópamọ́ àwọn náà ti ń lọ́bì ni wọ́n ń lọ́kòkó bí wọ́n ti ń foríkorí ni wọ́n ń fikùn lukùn láti wá ojútùú sí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí o àti ọ̀nà eléyìí tí àwọn èèyàn ń gbà ṣe ìkọlù sí àwọn ilé ìfowópamọ́ hàn pé ó ṣe òṣe àwọn èèyàn bíi 13 ń ló ti gbẹ́mímì jákèjádò Nàìjíríà lórí ọ̀rọ̀ òṣòwò hàn pé ìròyìn ọ̀hún iná ló jẹ́ pé ó balẹ̀ níwọ̀nba ó kù ọjọ́ 6 kí ètò ìdìbò sípò ààrẹ kó wáyé àti tilé ìgbìmọ̀ asòfin àgbà wọn ni kò dín ní àwọn gómìnà 12 iná ló wà níbi ìpàdé àpapọ̀ èyí tí alága ẹgbẹ́ òṣèlú APC tó pè aṣòfin Abdullahi Adamu àti lára àwọn tó jẹ́ ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú APC wọ́n pè ní dédé aago 3 kù ìṣẹ́jú 17 iná ni ìpàdé ọ̀hún bẹ̀rẹ̀ lẹ́yìn tí gómìnà Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna, Abdullahi Sule ti ìpínlẹ̀ Nasarawa, Muhammed Inuwa Yahaya ti ìpínlẹ̀ Gombe, Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe, Abubakar Badaru ti ìpínlẹ̀ Jigawa, Abubakar Sani Bello ti ìpínlẹ̀ Niger, Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi, Simon Lalong ti ìpínlẹ̀ Plateau, Biodun Oyebanji ti Èkìtì, Sani Bello ti Niger àti Àtíkù Bàgúdù ti ìpínlẹ̀ Kebbi tèmọ́ Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó àti àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe ènìyàn wà níbi ìpàdé ọ̀hún. Gómìnà Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano, Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ò sí ń bẹ̀ o wọ́n pé Ganduje náà ò sí ń bẹ̀ nígbà tí gómìnà ìpínlẹ̀ Imo àti gómìnà ìpínlẹ̀ Katsina àwọn gbákejì tiwọn ènìyàn ṣojú wọn. Olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC Aṣíwájú Tinubu ń lọ padà darapọ̀ mọ́ wọn níbi ìpàdé ọ̀hún ní dédé aago 5 kù ìṣẹ́jú 15 nígbà tí ọmọ wa báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lópin ìpàdé hàn pé Àdàmú ló fi èrò ọkàn rẹ̀ hàn tó sì fi ìdùnnú rẹ̀ hàn wípé àwọn gómìnà ti ẹ̀gbà láti kópa níbi ìpàdé ọ̀hún. Ó pẹ́ wò ó ṣẹ́rí tí apẹ̀kẹ́lù níbi ìpàdé náà kò jọrọ owó náírà lọ o tẹ́ ẹ̀ bá gbàgbé gbogbo gbàgbós wàhálà tòun ti lọ́bọ̀lọ́bọ̀ eléyìí ti ń ṣẹlẹ̀ nípa owó náírà tí ìlú ọ̀fararọ tí epo di ìgbọ̀nsẹ̀ eégún hàn pé gbogbo ẹ̀ tílé ẹjọ́ tó ga jùlọ ń gbé ìgbẹ́jọ́ kalẹ̀ tó jẹ́ pé ìjọba ò tẹ̀lé ìlànà ìgbẹ́jọ́ tí wọ́n gbé kalẹ̀ àti gbogbo àgbégbèdéke lẹ̀ ó gbogbo ń ta apẹ̀kẹ́lù níbi ìpàdé nìyẹn. Ẹ lọ rèé gba báláǹsì ìròyìn yẹn o nínú ìwé ìròyìn Punch eléyìí tó jáde lóòrọ̀ tòní ìlábẹ́ àkòrí tí wọ́n pé ó kù ọjọ́ 6 kí ètò ìdìbò àpapọ̀ Nàìjíríà ó wáyé. Àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn tó jẹ́ ọ̀gá àgbà láwọn ilé ìfowópamọ́ gbogbo wọn ti ń foríkorí wọ́n ń fikùn lukùn wọ́n ń pe ìpàdé lórí ọ̀rọ̀ wàhálà owó náírà èyí tó di tọrọ fọ́nkálẹ̀. Yorùbá bọ̀ wọ́n lọ́rọ̀ pẹ̀lú títàn máa ń tàn káàkiri ìgboro ayé ni ọ̀rọ̀ lórí ìròyìn ayédèrú tí e ṣe òótọ́ fake news ni ìròyìn eléyìí bá dé o. Ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn náà. Wọ́n ní ọ̀rọ̀ kan mọ̀ tàn sí ìgboro ayé ní àná ọjọ́ Sunday níbi tí àwọn ilé ìtẹ̀wé kan ilé ìgbóhùnsáfẹ́fẹ́ kan tó ní í ṣe pẹ̀lú aládàáni online tí wọ́n ti gbé ìgboro ayé wípé àwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ EFCC wípé wọ́n máa lọ sí ilé Bọ́lá Ahmed Tinubu nígbà wọ́n débẹ̀ owó tó tó irinwó bílíọ̀nù náírà tó jẹ́ tuntun ni wọ́n ní wọ́n bá ń bẹ̀. Wọ́n ní ròyìn eléyìí bí ìgbèyàn mọ̀ hùn kankalẹ̀ láti bàyàn ló kọjẹ́ ni o ṣe é sì mọ̀ yìí pé ẹni tí ó bani ló kọjẹ́ ẹ̀ ní dààmú. Kódà wọ́n ní ìdí abájọ rèé o tí ìròyìn fi wá jáde láti igun ti àwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC wípé nígbà tí àwọn EFCC gangan ti jáde ìgboro ayé àwọn Economic and Financial Crimes Commission wípé kò sí ní tó jọ bẹ́ẹ̀ ó wáyé káwa náà bọ́ta o ká tètè sọ torí pé bàbá tètè sọ̀rọ̀ ẹ sígboro ayé nìsín àwọn tí máa ń gbé ìròyìn láti bani lórúkọ jẹ́ wọ́n ò mọ̀ gbé káàkiri ìwà ìbàjẹ́ sì rèé tá a bá kíyèsí tẹ́ni ó lọ́rọ̀ ò bá tètè sọ̀rọ̀ ọ̀tá wípé wọ́n ń bà mí jẹ́ ni ó ṣeé ṣe kan ti rún nǹkan mọ́ lára kó sì mọ̀mọ́ yìí pé wọ́n ti rún nǹkan mọ́ lára o nǹkan ń bẹ lókè ìpẹ́ tó ń mí ni bẹ́ẹ̀ wẹ̀dẹ̀ ní òun dárin níbi wọn ò ti fẹ́ ọ bó o ni wọn ò ṣe gbé orin náà. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ni wọ́n ṣe àlàyé wípé ṣe rí ọ̀rọ̀ tó ń jà rìnrìn kan wọ́n tàn káàkiri wọn láwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ìgbà bí ìgbèyàn ń gbagbá ọtí wọ́n ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé ẹ̀ẹ́rí òbítíbitì owó tí wọ́n ní wọ́n bá ní ilé Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ní kódà nígbà tí ẹni tó jù ti jù
sí orí àǹfààní ayélujára òun làwọn míì náà ti bẹ̀rẹ̀ sí ní pín káàkiri bẹ́ẹ̀ ni wọ́n ń pín irọ́ láti ba èèyàn kan lórúkọ jẹ́ irọ́ wo ni wọ́n ń pín láti ba èèyàn lórúkọ jẹ́ irọ́ náà ní irinwó bílíọ̀nù náírà tuntun 400 billion naira owó tuntun tí wọ́n ní àjọ EFCC kódà wọ́n tún sọ ọ́ wọn lára Muhammadu Buhari ló pàṣẹ pé kí wọ́n lọ rèé gbọ́n ilé Bọ́lá Tinubu wò wọ́n ní gbogbo àwọn ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kí ló dé kí la gbé kí la jù tóró ń tá a fẹ́ jẹ́ àtó ń tá a fẹ́ jẹ ká sì mọ̀ọ́mọ̀ fẹ́ máa han ọmọlàkejì wa léèmọ̀ ẹjẹ́ arántí ọ̀la ṣe pàtàkì nínú ìrìn àjò ayé wa ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC àti àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe ìṣàkóso fún ìpolongo ìbò fún ààrẹ wọn wá ní nígbà tí ọ̀rọ̀ ẹ ti igun ti àwọn EFCC jáde o wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ìdí abájọ rèé táwọn náà fi tètè bọ́ sí gbòòrò ayé báyìí wípé ẹ wò ó kò sí ní tó jọ bẹ́ẹ̀ o gbogbo ẹ bá ti ń gbọ́ ìròyìn yẹn ìbà lórúkọ jẹ́ gáyàtà ló bá dé wọ́n ní bẹ́ẹ̀ bá dẹ̀ wá gbàgbé ẹni tí máa ń gbẹnu sọ fún àjọ EFCC àwọn gan pilẹ̀ ti bọ́ sí gbòòrò ayé o Wilson Uwu Jaren àwọn ti ṣàlàyé wípé ọ̀rọ̀ yìí ibi ẹ̀ bá ti rí fake news ló bá dé irọ́ ló bá dé o bẹ́ẹ̀ wẹ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà ìyẹn director fún ti PCC Media and Publicity fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Báyọ̀ Ọ̀nàlúgà òun náà ní bí EFCC ṣe ṣàlàyé ẹ̀ sí gbòòrò ayé yẹn pé irọ́ ló bá dé òun làwọn náà ń sọ fún gbogbo ẹ̀yin ayé o irọ́ ló bá dé o ìbà lórúkọ jẹ́ òun ló bá dé kò sí ní tó jọ bẹ́ẹ̀. nínú ìwé ìròyìn Punch ní mo ṣì wà tí mo ti tajú kán rí ìròyìn kan tí wọ́n pe àkórí ẹ̀ ní Buhari Jonathan àti àwọn míì wọ́n di ààrẹ láì gbáradì Kúkà ń ló sọ bẹ́ẹ̀ ẹni tí í ṣe bíṣọ́ọ̀bù ìjọ àgùdà àti ẹ̀ka ti Sokoto Matthew Hassan Kúkà ló ṣe àlàyé ọ̀rọ̀ wípé ààrẹ Muhammadu Buhari àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ nílẹ̀ Nàìjíríà Goodluck Jonathan ààrẹ tẹ́lẹ̀ rí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àtàwọn míì hàn pé wọ́n gbáradì dáadáa kó tó di pé wọ́n di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tí í ṣe bíṣọ́ọ̀bù ọ̀hún ṣe sọ ó pé kò sí ààrẹ tàbí olórí orílẹ̀-èdè nínú ìtàn Nàìjíríà tó gbáradì kó tó di pé dépò ní orílẹ̀-èdè yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé pẹ̀lú máwòmáwòrán kan iná ló ti fi ìdí ẹ̀ múlẹ̀ lálẹ́ àná níbi tí Kúkà ti ń ṣe àlàyé pé ó ní gbogbo yín ẹ lọ rèé ka ìtàn orílẹ̀-èdè Nàìjíríà o ẹ wo àwọn tó ti ṣe ààrẹ rí ẹ lè rí ààrẹ kankan tàbí olórí orílẹ̀-èdè kan ní Nàìjíríà yìí tó jẹ́ pé ó ti gbáradì tó jẹ́ pé ó ti wo sàkún ọ̀rọ̀ ó ti mọ ibi tí ọ̀rọ̀ ó fì sí ó ti wò ó pé bí ó bá rí báyìí ní í ṣe ó pé gbogbo wọn ìgbáradì ní tí wọ́n máa ń gbáradì fún náà ní ìpolongo ìbò ó pé ńgbà wọn bá ti afẹnuyàrán bẹ̀ tán bí wọ́n bá débẹ̀ ni wọ́n mọ̀ pé omi pọ̀jọ kà lọ ní tí mo bá ń bẹ̀ ju ní tí mo lérò lọ ó ní ara ìgbáradì náà ni ó pé bẹ́ẹ̀ bá wò ó bí èèyàn bá ṣe ìgbéyàwó bí ìgbéyàwó ọ̀hún bá fi pa fúnka ó túmọ̀ sí wípé nínú ìbáṣepọ̀ tí wọ́n kọ́kọ́ ti ń ní ṣáájú ìgbéyàwó ó túmọ̀ sí ìbáṣepọ̀ wọn kò fìdí múlẹ̀ dáadáa ni wọ́n pé yàtọ̀ síbẹ̀ ó túmọ̀ sí wípé àwọn nǹkan tí ń fojú hàn nínú ìgbéyàwó àtọkọ àtìyàwó ọ̀gbáradì fún iná lágbàmì ìgbéyàwó ló fi rù wọ́n lọ ó pé òun máa ń sọ fún gbogbo àwọn èèyàn wípé ìyanjú sí ìpèníjà ìgbéyàwó tí ò dáa kì í ṣe kéèyàn fẹ́ lòmíì ló lè mú ìyanjú bá o ó ní tó lè mú ìyanjú bá ní pé kéèyàn ó wo ṣàkún ẹ̀ pé kí ni tó fà á tí ìgbéyàwó yìí ò fi dáa ó pé bó ọ̀bá wo tó fà á tí ìgbéyàwó rẹ̀ ò fi dáa tó lọ́ọ̀rẹ́ fẹ́ lòmíì wọ́n pé nǹkan kan náà ni ó mọ̀ padà já sí ìgbéyàwó bú ìlú ọmọ padà ní gbogbo ìgbà ó pé bọ́rọ̀ Nàìjíríà ṣe rí gangan òun rèé o ó pé wọn ò wo kí ni tí ń fà á tó fi jẹ́ pé gbogbo àwọn tí ń rẹrù orílẹ̀-èdè Nàìjíríà àrù yìí lọ́rùn ẹni wọ́n ń rù ú àti pé gan wọn rí èbúté eré kankan sọ́kà látìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà ti wà ó pé ẹwà tìgbà tí a ti ń jẹ olórí ológun nílẹ̀ Nàìjíríà fúnra wọn náà wọ́n dìtẹ̀ gbàjọba fúnra wọn náà wọ́n tún bọ́ aṣọ ológun lẹ̀ tí wọ́n tún kó sí agbádá èyí tí sí ẹ̀wẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ wò ó wọ́n pé àṣìṣe kan náà ènìyàn sì ń ṣe láti ìgbà náà wá hàn pé wo a kàn ń sọ̀rọ̀ àwọn ajínigbé gbébọn ni o à ń sọ̀rọ̀ àwọn adigunjalè ni o ó pé kí ni tí ìkọ̀kan àwọn tó jẹ́ olórí orílẹ̀-èdè yìí kí ni tí wọ́n ti ṣe sí i kí ni ìgbésẹ̀ tó lákàkì eléyìí tí wọ́n ti gbé ó pé òun ò mú yín padà sínú ìrántí o àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ mọ àwọn ìrántí yẹn ìwé ìròyìn Punch ní kẹ́ mú kẹgbà balance yín bẹ̀ àmọ́ kókóde kòkòrò yẹn iná ni wípé ṣe rí gbogbo àwọn ààrẹ títí ń jẹ nílẹ̀ Nàìjíríà kò sí ìkankan nù wọn tó gbáradì kó tó di pé dórí àlééfà Kúkà
ń ló sọ̀rọ̀ ọ̀hún sínú ìwé ìròyìn Punch. ìwé ìròyìn Punch náà ló sì wà ní ọwọ́ tèmi níbí o. àwọn ẹgbẹ́ tí wọ́n jẹ́ àgbààgbà ní àwọn ilé ìfowópamọ́ àwọn ọ̀gá àgbà nìyẹn tó ń ti àwọn ilé iṣẹ́ ìdójútòfò àti àwọn ilé iṣẹ́ tó ní ṣe pẹ̀lú owó ìyẹn the Association of Senior Staff of Banks, Insurance and Financial Institutions ni wọ́n mọ̀ tí kégbàjarè sí ìgboro ayé o wípé ìyanṣẹ́lódì àti ìwúṣẹ́ níran tí àwọn kan ti ń tàn káàkiri wípé ó ṣeé ṣe o kó wáyé táwọn èèyàn rẹ̀ ti ń gbà wípé ilé ìfowópamọ́ wọ́n mọ̀ láwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ìwúṣẹ́ níran yanṣẹ́lódì láti òní tójú ọjọ́ Monday wọ́n ní àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ yìí wọ́n mọ̀ ti ṣe ìpàdé kan o nínú ìpàdé míì tí wọ́n ṣe pẹ̀lú àpérò tó ní kìmí ni wọ́n ti gbà yí pé táwọn bá lọ rèé gùn lé ìyanṣẹ́lódì nírú àsìkò yìí bí ìgbà táwọn tún fi nǹkan han orílẹ̀-èdè wa Nàìjíríà léèmọ̀ ju tàtẹ̀yìnwá lọ ni o wọ́n ní nínú ìwé kan tí wọ́n wá fi léta àtẹ̀jáde kan fáwọn ilé ìfowópamọ́ pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà láwọn ilé ìfowópamọ́ àti ilé ìdójútòfò àtàwọn ilé tó ní í ṣe pẹ̀lú owó náà ni wọ́n ti ṣàlàyé fún wọn o wípé láti ọjọ́ Monday ìyẹn February 2023 tá a wà yìí ẹ má wọṣẹ́ níran o ẹ má yànṣẹ́ lódì ẹ má lọ sẹ́nu iṣẹ́ yín wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ yìí ni wọ́n ṣàlàyé wípé ìdí abájọ táwọn ṣe ń gbà á lérò tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì ìwúṣẹ́ níran òun náà ló dá lórí àwọn ẹni tí àwọn ń kojú àti ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ àwọn wọ́n ní àbẹ́ẹ̀rí tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ owó náírà tó gbé àwọ̀ àkọ̀túnwọ̀ yìí wọ́n sọ nípa 500 naira àti 1000 naira nínú eléyìí tí wọ́n ní lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ààrẹ Muhammadu Buhari tí wọ́n bá ìlú sọ̀rọ̀ lọ́jọ́ sí ibẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé 500 naira tá à ń lò tẹ́lẹ̀ àti 1000 naira tá à ń lò tẹ́lẹ̀ yìí owó wo ni àǹfààní ò sí fún láti máa lò bí kò ṣe tuntun tó gbé àwọ̀ àkọ́tuntun wọ̀ àmọ́ eléyìí tó jẹ́ 200 naira yẹn ìyẹn 200 naira a sì máa ná síwájú títí di oṣù April gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe wá ṣe àlàyé ẹni tó jẹ́ ààrẹ fún àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ àwọn ọ̀gá àgbààgbà ńlé ìfowópamọ́ tó ń ta àwọn ilé àdójútòfò àti àwọn tó ní ṣe pẹ̀lú owó Olúsọjí Olúwọlé ó bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní àná òde yìí o ibẹ̀ ló ti wá ní mo rọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ẹgbẹ́ wa ìyanṣẹ́lódì kọ́ ló kàn ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ náà gbọ́dọ̀ fọgbọ́n ṣe é tẹ́ ẹ bá ti dé ilé ìfowópamọ́ àti àwọn ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ tẹ́ ẹ rí wípé ètò ààbò bẹ̀ ó lè padà mẹ́ẹ̀ kó dẹ̀ padà jẹ́ nǹkan tí ó máa ba dúkìá tó ń tẹ̀mí yín jẹ́ ẹ tètè tọ́jú ẹ̀mí yín ẹ dáàbò bo ẹ̀mí yín bóyá ná ẹ kọ́kọ́ lè farapamọ́ síbì kan náà kẹ́ ẹ rí pé nǹkan ti dá o kẹ́ ẹ tó wọlé ìfowópamọ́ wọ́n ní ìdí abájọ tí ẹgbẹ́ àwọn fi ń ṣe àlàyé wípé àwọn ń wò bóyá àwọn ó lọ sí ìyanṣẹ́lódì wọ́n lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí bó ṣe kan aráàlú ló ṣe kan àwọn náà wọ́n ní owó wa lè wà nù báǹkì ká mọ̀ fún yín lówó bí owó ò sí lọ́wọ́ wọn láwọn èrò ó sì pọ̀ lọ́pọ̀ yanturu lẹ́nu ọ̀nà lè fowópamọ́ tán bá ti wá pọ̀ táwọn òṣìṣẹ́ báǹkì ò bá dẹ̀ ní nǹkan ṣe sí ìbínú yìí làwọn èèyàn máa ń gbé wọn ó gbé kúrò lára ibi tí àlàkalẹ̀ àti pọ́lísì ti wá wọn ó wàá gbé lọ sí ilé ìfowópamọ́ nínú ẹ̀ ni wọ́n láwọn ti láwọn àkọọ́lẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àwọn ilé ìfowópamọ́ aládàáni tí wọ́n bàjẹ́ láwọn ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan bẹ́ẹ̀ wẹ̀ àwọn nǹkan míì tó jẹ́ tàwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ yìí náà bí ẹni tó wa ọkọ̀ rẹ̀ kalẹ̀ pé jẹ́ ń wọnú ọ́fíìsì mi kí n padà wọ́n ti fi òkú ba gíláàsì ọkọ̀ jẹ́ púpọ̀ nú àwọn nǹkan yìí tí wọ́n ló ṣẹlẹ̀ láwọn ẹ̀ka wọn kọ̀ọ̀kan ìdí abájọ rèé o tí wọ́n fi ròyìn pé bóyá táwa náà bá lọ nú ìyanṣẹ́lódì wọ́n ò lè mọ̀ pé nǹkan kà wọ́n là kan àwa náà ṣùgbọ́n ìkórìtà ibi tá a dé tá a bá lọ yanṣẹ́lódì nírú àsìkò yìí a tún fẹ́ bà nǹkan jẹ́ ni o ìdí abájọ rèé tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ fi sọ pé àwọn ò yanṣẹ́lódì àwọn òwò iṣẹ́ níran o ṣùgbọ́n àwọn ò fọgbọ́n ṣe ẹ ń bá fẹ́ wá dá wàhálà lẹ́yìn ilé ìfowópamọ́ àwọn òṣìṣẹ́ àwọn wọn ó yẹ̀bà náà kó tó di pé wọn ó padà bọ̀ sí ìgboro ayé padà. nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ti bọ́ sí ìta o níbi tí wọ́n pe ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Borno ó ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC wípé àwọn ni wọ́n ń ṣe agbódegbà fún àwọn ọmọ ìṣọ̀ta síwájú ètò ìdìbò eléyìí tí ó wáyé ẹni tí àwọn tó jẹ́ olùdíje sípò gómìnà àti ẹni tí ó jẹ́
olórí ikọ̀ ìpolongo òbò ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Borno ìyẹn ló ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC wípé àwọn ni wọ́n ń kówó fún àwọn ọmọ ìṣọ̀ta láti máa dàlúrù síwájú ètò ìdìbò àpapọ̀ eléyìí tí ó wáyé tó ń ti bíbuwọ́lù àdéhùn alálàáfíà eléyìí tí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú ti ṣe ní ìpínlẹ̀ náà wọ́n pe ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan ẹgbẹ́ òṣèlú APC yìí ńlọ́bọ̀ọ́ta nínú lẹ́tà olójú ìwé mẹ́ta kan èyí tí wọ́n buwọ́lù tí wọ́n sì fi síta o ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì lẹ́ka òfin fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló fi síta ìyẹn amòfin Kashim Mustapha Haruna níbẹ̀ ló ti ń ṣe àlàyé ní Maiduguri lánàá tí í ṣe ọjọ́ Sunday wípé àbẹ́ ẹ̀wárí ó kù ìgbà péréte kétò ìdìbò àpapọ̀ wáyé ṣe ti rí bí àwọn ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ń rán àwọn ọmọ ìṣọ̀ta láti máa dàlúrú hàn pé ẹ wò ó ibi tí ọ̀rọ̀ dé dúró yìí ìgbésẹ̀ pápá ní láti wáyé o hàn pé ní ìdáhùn sí ọ̀rọ̀ ọ̀hún ẹ̀sùn ọ̀hún iná ni ẹni tí í ṣe olùdámọ̀ràn òfin fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Borno amòfin Baba Shehu Zana lòun náà ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Borno àwọn náà mọ̀ ṣàgbékalẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ kan ni láti jẹ́ kí àwọn aráàlú kí wọ́n máa ṣàánú wọn wọ́n pé wọ́n ti mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP ó padà lulẹ̀ iná ni wọ́n fi ń wá àwọn àwíjàre èyí táwọn èèyàn fi lè máa ṣàánú wọn pé ẹjẹ́ àṣàánú wọn dìbò fún wọn ó pé kò sí ń tọ́jọ́ pọ́mọ ọ̀ṣọ́ta kankan dàlúrú o ní ìpínlẹ̀ Borno ó ní gbogbo àwọn ìjọba àbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀tàdínlọ́gbọ̀n tí ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún ó pé àlàáfíà ìníjọba tó jẹ́ pé oníkálukú sì ń lọ sí ẹnu iṣẹ́ tí gbogbo nǹkan ń lọ bá a ti ṣe kọ̀wé ẹ̀ amòfin Zana ni ló ṣe àlàyé síwájú sí i pé ó ṣe ní láàánú ó sì bani lọ́kàn jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú PDP tí ń ké tantan yìí àwọn náà ni wọ́n lu ọmọ ọ̀ṣọ́ta o ó pé àmọ́ ìdí táwọn ò fi sọ̀rọ̀ ìní pé àwọn ò pé kí ẹnikẹ́ni kọ́mọ́ bò ó kọ bàbá tiẹ̀ jẹ́ o ó pé àmọ́ ó kọ bàbá ti àwọn ìní kọ́mọ́ pè ní ìpèkúpè ó pé ibẹ̀ làwọn ó ti gbéná wojú ara wọn ó pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP tẹ́wọ̀ yìí wọ́n kówó fáwọn ọmọ ìṣọ̀ta wọ́n mọ̀ wá lọ rèé bá pósítà àti àwọn pátákó ìpolongo òbò tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC wọ́n mọ̀ wá bàjẹ́ ó pé láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ènìyàn ti ń ba kinní ọ̀hún jẹ́ ó pé ṣùgbọ́n àwọn káwọ́ lẹ́rán àwọn ń wò ní nítorí paráàlú ti mọ ẹni tí ó dìbò fún nínú àtẹ̀jáde eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP wá fi síta iná ni wọ́n ti ń ké gbàjarè pé ẹ dákun ẹgbẹ́ àwọn o ẹgbẹ́ òṣèlú APC iná ni wọ́n ti ń ba akitiyan àwọn jẹ́ o láti polongo òbò ní ìpínlẹ̀ Borno o ó pé yàtọ̀ síbẹ̀ gbogbo àwọn ìgbésẹ̀ tí àwọn ń gbé iná ló jẹ́ pé àwọn ọmọ ìṣọ̀ta ni ó ń ṣe àwọn èèyàn àwọn léṣe o àgbọ̀nsẹ́ òyìnṣẹ́ ojú olóko kùdùrùkùdùrù hàn pé bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ń fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC bẹ́ẹ̀ lẹ́gbẹ́ òṣèlú APC náà ń fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP èèyàn ní ìpínlẹ̀ Borno hàn pé kò sẹ́ni tó rẹrù ọ̀ràn láàrin àwọn méjèèjì bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú méjèèjì ń ké tantan gbé ẹgbẹ́ àwọn o ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń rán àwọn ọmọ ìṣọ̀ta sáwọn o ẹgbẹ́ òṣèlú APC náà ń ké tantan gbé ẹgbẹ́ òṣèlú PDP iná àlájẹ ìwà àbàjẹ́ símọ́ lórí ẹgbà báláǹsì ìròyìn ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde lóòrọ̀ tòní lábẹ́ àkòrí ẹgbẹ́ òṣèlú PDP ó fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Borno wípé àwọn ni wọ́n jẹ́ bàbá ìsàlẹ̀ fáwọn ọmọ ìṣọ̀ta o tí wọ́n sì ń dá wàhálà tó ń ti lọ́bọ̀lọ́bọ̀ sílẹ̀ ṣáájú ètò ìdìbò àpapọ̀ lọ́dún tá a wà yìí. ìròyìn eléyìí ó ní àwọn NGE ni wọ́n mọ̀ ti ń rọ àjọ INEC láti ṣe ètò ìdìbò èyí tí yóò mú òtítọ́ dání àti ètò ìdìbò tí ó yọrí sí rere. Àwọn Nigerian Guild of Editors àwọn ni wọ́n ti ń rọ àjọ olómìnira tó mójútó ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà INEC wípé gbogbo òlérí lẹ ti ṣe o ẹtìlétò ìdìbò yóò kẹsẹ̀ járí ẹtìlétò ètò ìdìbò yìí pé yóò yọrí sí rere gbogbo òlérí tẹ́ ẹ ṣe yìí pátápátá àsìkò wa tó báyìí ẹ mú àwọn ìlérí wá sí ìmúṣẹ. Àgbáríjọpọ̀ àwọn NGE ni wọ́n ń ṣàlàyé wípé ibi tọ́rọ̀ dé dúró àwọn ń rọ àwọn elétò ààbò àti àwọn míì náà tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà the stakeholders wípé ẹ dákun o èyí tí àwọn aráàlú ń retí tí wọ́n ń béèrè lọ́wọ́ yín ó pọ̀ púpọ̀ ẹ sì gbìyànjú láti rí i wípé ẹ já àwọn aráàlú kulẹ̀ ẹ má já wọn tàn mọ́ wọn ni bẹ́ẹ̀ bá ti gbàgbé ẹ ti lẹ́ẹ̀ tí ń gbáradì tẹ̀lẹ̀ tí ń sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyún àjọ INEC náà ń sọ fún wọn ní tipẹ́tipẹ́ lẹ́tí ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé
ètò ìdìbò sí ipò ààrẹ àti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà wa tí ń bẹ ní Àbújá ìyẹn National Assembly wa wípé yóò wáyé lọ́jọ́ sátidé February 25th nínú ọdún tí a wà yìí ọjọ́ 25 wọ́n ní àwọn aráàlú àwọn olóṣèlú àti gbogbo èèyàn ló dẹ̀ ti múra lẹ̀ di ọjọ́ yìí ọjọ́ tá a wá múra lẹ̀ dé yìí o ìyẹ̀kínì kankan ò gbọ́dọ̀ yẹ òun yẹ kóun sì gbọ́dọ̀ yẹ bẹ́ẹ̀ wẹ̀ gbogbo ọ̀nà tẹ́ fi ṣe tí ó fi dáa lọ́jọ́ náà òní kẹrùnú ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ wẹ̀ náà lẹ́sẹ̀ tí fi tó wa létí wípé ètò ìdìbò sí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti àwọn ìpínlẹ̀ àti ipò gómìnà yóò wáyé ní ọjọ́ 11 oṣù máàṣì wọ́n ní ìta afẹ́ pẹ̀lú yín òun làwọn ìlérí táwa ti bá yín kálẹ̀ tá a ti gbọ́ látẹnu yín tí sì ń bẹ nínú àwọn ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wípé a ó ní ètò ìdìbò tí ó bá ìrọ̀rùn dé tí ó sì ní à ń ṣe mọ̀dàrú nínú ìyẹn free and fair election wọ́n lẹ́ẹ̀ ti sọ o èyí tẹ́ wá sọ ẹ̀ náà ní ẹ̀dúró tì tàlẹ́ǹtì wá ń sọ̀rọ̀ tó buwọ́lu ọ̀rọ̀ tó jáde látẹnu àwọn tí wọ́n jẹ́ àgbáríjọpọ̀ Nigerian Guild of Editors èyí ẹni tó jẹ́ ààrẹ wọn tí ó bu ọwọ́ lù Mustapha wọ́n ṣàlàyé wípé ṣe ẹ rọ́rọ̀ yìí o nínú ìpàdé tá a ṣe àtàwọn ìgbìmọ̀ wa tá a dìde ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ohun tá a mọ̀ ní wípé ohun tẹ̀yìn bá ṣe ohun náà ni yóò padà bọ́ gbòòrò ayé o tí àwa náà ṣẹlẹ̀ lórí tí ó mọ̀ tẹ àwọn èèyàn lọ́wọ́ ìròyìn yẹn kún rẹ́rẹ́ àmọ́ ìkìlọ̀ tó gáyàtà tó lágbára tó wà ń bẹ̀ ni wípé ìlérí tẹ́ ẹ ti ṣe gẹ́gẹ́ bí àjọ olómìnira tí ó mójútó ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà àti gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò yìí ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti gbẹ̀mí àwọn afurasí agbébọn bíi 5 ní ẹkùn ìlà oòrùn gúúsù Nàìjíríà lẹ́yìn tó jẹ́ pé àwọn èèyàn wọn náà ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ń gbìyànjú láti dárúgúdù sílẹ̀ ṣáájú ètò ìdìbò àpapọ̀ tí yóò wáyé wọ́n pé èèyàn 2 ọ̀tọ̀ọ̀tọ̀ iná ni ẹ̀mí wọn ti bọ́ lópin ọ̀sẹ̀ ní ẹkùn ìlà oòrùn gúúsù Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ìdìbò wọ́n pé àwọn agbébọn eléyìí tí wọ́n ń pè wípé àwọn ò fẹ́ kí ètò ìdìbò wáyé ní ẹkùn ìlà oòrùn gúúsù Nàìjíríà iná ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ni wọ́n kojú ọ̀rọ̀ sí tó sì jẹ́ pé 5 nínú àwọn agbébọn náà ìní ẹ̀mí wọn bọ́ lójú ẹsẹ̀ wọ́n pé bó tilẹ̀ jẹ́ pé òṣìṣẹ́ ọlọ́pàá kan ó pàdánù ẹ̀mí rẹ̀ àwọn ọmọ ìṣọ̀ta ní alẹ́ ọjọ́ àbámẹ́ta ni wọ́n pé wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ akọ́wọ́rìn tó jẹ́ ti ìpolongo ìbò eléyìí tí wọ́n ń ṣe ní ẹkùn àárín gbùngbùn ẹ̀bọ̀yìn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress onímọ̀ ẹ̀rọ Ken Eze ní wọ́ọ̀dù kínní ti Ezeagu ní ìjọba ìbílẹ̀ Isielu ní ìpínlẹ̀ ọ̀hún hàn pé èèyàn kan náà ẹ̀mí ẹ̀ bọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún nípínlẹ̀ Anambra ni wọ́n pe àwọn afurasí agbébọn eléyìí tí wọ́n pe wọ́n ń ṣe iṣẹ́ láti rí i dájú wípé ọ̀rọ̀ ètò ìdìbò ó kù díẹ̀ káàtó ní ìpínlẹ̀ ọ̀hún iná ni wọ́n gbìyànjú láti ju àdó olóró sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bíi 23 eléyìí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún wọ́n pé ṣùgbọ́n ọwọ́ pálábá àwọn ségi o wọ́n pé àwọn tó wà nídìí kájú àdó olóró sáwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ní ìjọba ìbílẹ̀ àríwá ìdẹ́mìlì ní ìpínlẹ̀ ọ̀hún ló jẹ́ pé wọ́n padà gbẹ̀mí lẹ́nu àwọn kan nínú wọn o wọ́n pé ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ọlọ́pàá 3 iná lẹ̀mí wọ́n bọ́ lọ́jọ́ àbámẹ́ta wọ́n pé ìkọlù yìí kan náà wáyé ní agbègbè Ukpor ní ẹkùn gúúsù Nnewi ní lẹ́yìn tó sì jẹ́ pé àjọ elétò ìdìbò ọ́fíìsì àjọ elétò ìdìbò ìní wọn dáná sun wọ́n pé gbogbo àwọn wàyí iná ló ti ń wáyé láti lè gbégi dínà ètò ìdìbò àpapọ̀ tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta àmẹ́ni tí í ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ọ̀gbẹ́ni Tochukwu Ikenga ó fi ìdí ẹ̀ múlẹ̀ ìpè ọ̀pẹ̀lọpẹ̀ àwọn ikọ̀ elétò ààbò àti àwọn ọlọ́pàá tó fi mú àwọn ológun tí ó kórajọpọ̀ mọ́ra wọn ní ọlọ́rìí kojú àwọn ikọ̀ kànáńjágbọ́n bojú tókítókí adomi àlàáfíà lúrù wọ́n gbé àwọn agbébọn bíi 5 ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn gbẹ̀mí wọn lójú ẹsẹ̀ ìbọn AK-47 eléyìí tí wọ́n fọhùn burúkú jáde lẹ́nu iná ni wọ́n pé wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀hún tẹ́ mọ́ ọkọ̀ Toyota Sienna pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ kan eléyìí tó ní ABC Abuja 848EQ wọ́n pé pẹ̀lú àwọn oògùn abẹnugọ̀gọ̀ eléyìí tí wọ́n bá nínú ọkọ̀ ọ̀hún wọ́n pé àwọn afurasí jàǹkóríkò agbébọn ọ̀hún iná ló jẹ́ pé wọ́n ti ń gbìyànjú àti jàdó olóró sí àwọn ẹkùn kan eléyìí tó ṣe kókó ṣe pàtàkì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ìbọn dẹ́rùba àwọn èèyàn kódà wọ́n pé ìbọn tí wọ́n yìn wọ́n fi ń dẹ́rùba àwọn èèyàn láti má ṣe wọlé sí iléeṣẹ́ ọlọ́pàá àti sí iléeṣẹ́ ètò ìdìbò wọ́n pé ní àkókò tàpórógan ìbọn ọ̀hún ó ṣe ní láàánú wípé ìbọn bá ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá
tó sì farapa yànnàyànnà hàn pé àmọ́ ṣá 5 nínú àwọn agbébọn ọ̀hún ilẹ̀ mi wọ́n bọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà hàn pé wọ́n yìnbọn fún ẹnìkan tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ebonyi hàn pé àmọ́ o gbogbo kómìnìkómì ètò ìdìbò tí ò ní kọlùńkọ́ ìní ò wáyé ní ẹkùn ọ̀hún tó sì jẹ́ pé àwọn ò ní fojú re wo àwọn afurasí alákatakítí tí ń pé kétò ìdìbò ọmọ wáyé ní ẹkùn ìlà oòrùn gúúsù Nàìjíríà. ìròyìn yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ ẹgbàá ìtókù ìròyìn yẹn nínú ìwé ìròyìn Vanguard tó jáde lóòrọ̀ tòní. ẹ jẹ́ ká dókè lọ́nà. Vintage 93.7 FM. Oyan, ó kalẹ̀ kákó sẹ́. Vintage 93.7 FM. Oyan, ó kalẹ̀ kákó. Ilẹ̀kùn tún ti ṣí fún gbogbo ọmọ Ọlọ́run láti bá wa ṣèrìn àjò lọ sílẹ̀ mímọ́ Jerúsálẹ́mù nínú àkànṣe ìrìnàjò mímọ́ tí wòlíì Ọlọ́run alààyè Prophet Sam Olúalọ́ba bá Adámímógo máa léwájú ẹ̀ nípasẹ̀ iléeṣẹ́ You Fit Fly àti iléeṣẹ́ ìránṣẹ́ Grace of Mercy Prayer Mountain. Adámímógo ló ṣàgbékalẹ̀ ọjọ́ 12 sí ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí ló máa wáyé. Gbogbo àyè tá a dárúkọ nínú Bíbélì látùjọ fojú kàn bí odò Jọ́dánì, òkè Síónì, òkè Kapanamon, Násárẹ́tì tá ti bí Jésù àti ọ̀pọ̀lọpọ̀ àyè tá a lè dárúkọ tán. Kódà ilẹ̀kùn àǹfààní tó ṣí sílẹ̀ fún gbogbo ẹni tó wà lókè òkun láti bá bàbá Adámímógo lọ sírìn àjò yìí pẹ̀lú màmá Ṣìndára Evangelist Bísí Aláwìyé Àlùkò. Ìwọ náà má gbẹ̀yìn, tètè lọ forúkọ sílẹ̀ lónìí ní gbogbo ẹ̀ka ilé ìjọsìn Grace of Mercy Prayer Mountain Adámímógo tàbí kẹ́ẹ̀kan sáwọn ọ́fíìsì You Fit Fly wọ̀nyí: Success House, 7up Road, Olúyọ̀lé Main Estate, Ring Road, Ìbàdàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ máa pe 0703-673-9432. Ìrìn àjò mímọ́ sí Jerúsálẹ́mù pẹ̀lú bàbá Adámímógo, èmi ò ní gbẹ̀yìn ńbẹ̀. Ìrètí wa dà. Gbogbo ọmọ bíbí àtolùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ ìrànlọ́wọ́ wa dé. Hope 2023 Abdulwaheed Adébáyọ̀ Adélabú Pẹ̀nkẹ̀lẹ̀ Mẹ́sì ó ṣetán láti sọ ìrètí wa dọ̀tun lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord. Ìpínlẹ̀ Ọ̀yọ́ máa wà lálàáfíà, ètò ọrọ̀ ajé wa máa rú gọ́gọ́ sí i, ètò ẹ̀kọ́, iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ètò ìlera yóò di ohun àmúyangàn. Gbogbo ọmọ bíbí àtolùgbé Ọ̀yọ́, Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, Ṣakí, Òkè Ògùn àti Ìbàràpá méjèèjì tó bá ti di lọ́jọ́ ìdìbò òkè téńté làmì ẹgbẹ́ òṣèlú Accord wà. Àtàǹpàkò ní lógo ẹ̀ má sọ̀bù rẹ̀ nù. Dìbò fún ìrànlọ́wọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìrànlọ́wọ́ gbogbo mẹ̀kúnnù. Abdulwaheed Adébáyọ̀ Adélabú Pẹ̀nkẹ̀lẹ̀ Mẹ́sì. Accord. Oneness and progress. Alhaji Nurudeen Adéoyè Oyètúndé, Chairman Adéoyè O&Associates ló ń kéde. Vintage 93.7 FM. Oyan, ó kalẹ̀ kákó sẹ́. Vintage 93.7 FM. Oyan, ó kalẹ̀ kákó. Ẹ káàbọ̀ padà, ẹ jẹ́ ń já yín sílẹ̀ yìí níbi lẹ́njà ọ̀rọ̀ lórí owó náà ni ṣé owó ó ń bẹ lọ́wọ́ bàbá ìfọ̀kànbalẹ̀ àìní lọ́wọ́ ìjayà tó lágbára ni o. Obìnrin kan abilékọ ni ní ìpínlẹ̀ Ògùn òun ni wọ́n ní ó mọ̀ ti dáná sun ara rẹ̀ lórí gbèsè tó ń lọ bí ẹgbẹ̀rún lọ́nà àádọ́rin náírà 70,000 naira lówó tó jẹ nírú àsìkò tá a wà yìí àìwárówó ìsan o ni wọ́n ní obìnrin náà dáná sunra rẹ̀ gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé. Ìwé ìròyìn Punch wọ́n ṣe àlàyé wípé obìnrin náà ni wọ́n ń pè ní màmá àdàdà. Màmá àdàdà ni wọ́n ní nínú ilé tó ń yá tí ń gbé ìyẹn rented apartment ẹ̀ ibẹ̀ náà ni ó ti rò ó ló ti gbà lérò yìí pé ikú mọ̀ ìyá jẹ̀sìn lọ fóun o. Ìdí abájọ rèé tó fi wá wòye pé n tó kàn náà ni pé kóun kanna bo ara òun. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé wọ́n ṣàlàyé pé iye àwọn ilé ìfowópamọ́ ìyẹn microfinance bank ní abilékọ ẹ̀ ti lọ ya owó. Lẹ́yìn ìgbà tó ya owó yẹn tán nínú ìgbìyànjú àti dá owó yìí padà tí ipa rẹ̀ ò sì ká mọ́ pẹ̀lú bí nǹkan tó ṣe wá rí nírú àsìkò tá a wà yìí agbègbè Ìtòkò ní Abẹ́òkúta ni wọ́n ló ń gbé. Wọ́n níbẹ̀ ni obìnrin ti rò ó ní kíákíá o kànáà tí wọ́n fi mí sẹ̀sìn jẹ́ ń tètè kúrò ní òkè èèpẹ̀. Gẹ́gẹ́ bí ó sojú mi kòró tó bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ṣe ṣàlàyé Bọ́láńlé Àjàyí ó ní ẹ wò ó àmọ̀jọ́ ń gbé ní àdúgbò òbí kan náà ni o. Bẹ́ẹ̀ wẹ̀ obìnrin yìí ní ti ń ráhùn tẹ́lẹ̀ tí àlàyé sì ń jáde ń gbòòrò ayé pé ó jẹ gbèsè tó wá jẹ yìí pẹ̀lú bí nǹkan ṣe wá rí
ìrówó ìsàn àwọn tí mo jẹ lówó àwọn ò mọ̀ béèrè owó ẹ̀dẹ̀ mọ̀ àwọn tí ó bá béèrè owó padà ẹ̀yún àwọn microfinance bank téèyàn bá jẹ lówó tí wọ́n ò bá gba owó padà ó ní bí ṣe máa ń lọ wọ́n ní ìdí abájọ rèé o lóbìnrin yìí ló wá wí pé kànràn kí wọ́n yọ̀ ń lẹ́nu ohun tó kù tóun ó ṣe náà ni kóun ó dáná sun ara wọn àwọn èèyàn ti ń bu ẹnu àtẹ́ lu ọ̀nà tí obìnrin náà gbà dágbére fún ayé ẹni tó jẹ́ akọ̀wé ti àdúgbò bẹ̀ adé bàbá wálé àwọn náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé gbèsè ló ti jẹ lóòótọ́ o àìrí gbèsè yìí jẹ ló tira rẹ̀ mọ́nú yàrá kó tó di wípé ó dáná sun ara rẹ̀ wọ́n ní nígbà táwọn èèyàn ó débẹ̀ láti dóòlà ẹ̀mí rẹ̀ gbígbé tí wọ́n gbé o ilé ìwòsàn ti ìjọba àpapọ̀ yẹn general hospital ti ń bẹ ní ìjàyè lábẹ́òkúta ni wọ́n gbé lọ nígbà àwọn ìgbé débẹ̀ ẹ̀mí ti bọ́ nígbà tí ẹnubẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn tí ó mọ sọ̀rọ̀sọ̀rọ̀ Abímbọ́lá Oyèyẹmí wọ́n ní gbogbo ìgbìyànjú àwọn o láti rí bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà pàbó ní ń já sí àmọ́ o wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn ìgbésẹ̀ ti gbọ́ ipò kan nínú àwọn èèyàn tí ń gbé ní ìpínlẹ̀ Ògùn ní Abẹ́òkúta ó jẹ gbèsè pẹ̀lú bí nǹkan ṣe rí ń gbòòrò ayé kò rówó ìsan padà ló bá tira rẹ̀ mọ́ yàrá kan ló dáná sunra rẹ̀. Ọlọ́run kó máa ṣàánú fún wa. mi bá mi ẹ̀ pọ̀. tó ìròyìn eléyìí tó jẹ́ kókó orí ẹ̀ ni màá mú wá nínú ìwé ìròyìn Nigerian Tribune ibẹ̀ náà ni ẹni tí í ṣe olùdásílẹ̀ ìjọ Winners Chapel Bishop Oyedepo ló ti sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé olórí tó bá ní agbára àti ìwà ọmọlúàbí náà ní kẹ́ ẹ dìbò fún ẹni tó lè wá ọkọ̀ Nàìjíríà kúrò ní èbúté òfo lọ sí èbúté ògo ẹni kẹ́ ẹ dìbò fún o ẹ má fojú ṣe ẹ̀rí ọkàn yín iná ni ẹjí ó tì yín lọ sí ibùdó ìdìbò ńgbò bá di àkókò ètò ìdìbò bákan náà ẹni Àtíkù ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé bẹ́ẹ̀ dìbò fún Tinubu ẹ kàn mọ̀ọ́mọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà kú ònú ayanran ẹ sì jù ú sínú iná ó pé bí ọ̀rọ̀ ó padà ti ríre o bẹ́ẹ̀ fi dìbò fún Tinubu ìyẹn nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lóòrọ̀ tòní àmọ́kù ọjọ́ 5 wákàtí kan ìṣẹ́jú mọ́kàndínlọ́gbọ̀n àti ìṣẹ́jú àáyá 45 ìlókù kí ètò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó wáyé nílẹ̀ yìí díje kọ́ wojú mi pé bóò ní calculation yẹn ti jẹ́ nígboro ayé. bí wọn náà ṣe ń kà yẹn òun ni àwọn tí wọ́n fẹ́ díje náà ń kà á bẹ́ẹ̀ náà làwọn tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ni wọ́n ń kà á bó ṣe ń kà á làwọn aráàlú náà ń kà á àwa tá a jó ń wé ìròyìn náà ń kọ́ ó dandan ká jọ kà á ẹni tá a wá ń kà náà ni kàkà ní kíkà tí ó padà pé wa fún re ni a gbọ́dọ̀ kà á ní kíkà tí ó padà wá di tí ń bẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ fún wa àwọn èèyàn ń sọ wípé pẹ̀lú gbogbo àwọn àlàkalẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ṣètò ìdìbò yóò wáyé àwọn àjọ olómìnira tí mójútó tó ìdìbò wọn ní ẹ fọkàn balẹ̀ kò séwu kódà ìròyìn kan bẹ́ẹ̀ nù ìwé ìròyìn láàárọ̀ ẹ̀ bolúwájí ní ọ̀la Tuesday ó ní àwọn ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ohun tó ní í ṣe pẹ̀lú owó táwọn INEC máa lò pàápàá jùlọ àwọn nǹkan kọ̀ọ̀kan tí wọ́n máa lò ní ó máa bọ́ sí wọn ní ọwọ́ ìyẹn ni wípé wọ́n tètè fẹ́ mú iṣẹ́ ṣe kí kinní kó lè yá ní kíákíá gbogbo àwọn nǹkan báyìí lọ́kàn òjọ̀kan ètò ìdìbò tó ti wọlé dé tán tó ti kù ọjọ́ 5 tó ti kù wákàtí mọ́ńbé tó ti kù àwọn ìṣẹ́jú àyá tí ò pọ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ láti ẹnu Bolúwájí Ògúnyẹmí tí ó sì jẹ́ wípé bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú àlàkalẹ̀ INEC ọkùn kan tá a pẹ̀ kẹ́lù pọ̀ bí láàárọ̀ yìí. àwọn tó tiẹ̀ ń ṣe patí bó ni wọ́n ṣe ń ṣe o torí mo rí pé àwọn èèyàn sì ń lọ wà ń bẹ̀ o àwọn èèyàn ń lọ wà ń bẹ̀ ní Friday wọ́n ń lọ Saturday wọ́n ń lọ Thursday ibo làwọn èèyàn sì ń rówó iná transfer lolórin gbà why na dey see this money. transfer lolórin gbà ẹni tó nú àwọn olórin kọ̀ọ̀kan tó súnmọ́ wa wọ́n ti compose orin tuntun ó ná mi transfer correct o. ó lè náwó yẹn tán ó lè náwó yẹn tán ó lè náwó yẹn tán ó ga o. ẹ wo ẹjẹ́ àṣẹ ojú òpó sílẹ̀ ọ̀kan ìjọ̀kan àwọn ìròyìn kó tó de wípé ẹni tí ó bá wa yànnàná àwọn ọ̀kan ìjọ̀kan ìròyìn tá a kà kó tó de pé wọ́n mọ̀ gborí wọlé lóòrọ̀ tòní àtúntì tẹ̀ wájú òní tún lọ́jọ́ ajé o ṣé yílà yìí lu ọ̀rọ̀ owó náírà iná látún tẹ̀ sí báyìí. nínú àdúrà tá a máa ń gbà tá a bá ń kò lé lọ́jọ́ ajé jẹ́ ní ọlọ́wọ́ má jẹ́ ní ọlọ́run má jẹ́ ó di gbèsè eléyìí tá a kà láti ìpínlẹ̀ Ògùn ní ìsìn gbèsè ló dà tábí lè kọ́ ife ran rẹ̀ nínú àjọ àrèmábọ̀ bẹ́ẹ̀ wẹ̀ náà lọ́jọ́ òní àwọn kan wà tí ó fẹ́ san gbèsè kan náà padà àwọn náà wà ní ìrònú
ṣùgbọ́n ẹ̀bẹ̀ tá a bẹ̀yìn ni wípé orí bíbẹ́ kọ́ ni ọ̀nà àbáyọ sí orí fífọ́ ìgbà líle òwe pẹ́ ọmọ líle àmọ́ pẹ́ tough time never last but tough people do bó ṣe wò ó le tó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni àdẹ́sìn pẹ̀lú òkú ẹ̀ á borí ìṣòro yìí á borí ẹ̀. ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́ 09047000937 07047000937. ẹ dẹ̀ tún lè gbìyànjú 0909997 ìyẹn ni pé 0909997 ẹ gbìyànjú àwọn ojú òpó yẹn. hello. ẹ káàárọ̀. ẹnjìnà mọ̀sí láti olómi. à ń gbọ́ yín ẹ sọ̀rọ̀ sókè. ẹnjìnà mọ̀sí láti olómi. a ti gbọ́. ẹyin tí mo fẹ́ mú bẹ̀ ojú obìnrin tó sun àrùn náà lọ. ó lágbára kìí ṣe ikú lọ́kàn lẹ́yìn máa ọlọ́mọ sí wa ló ní gbèsè náà ò dáa ṣùgbọ́n abẹ àwọn olórí wa tí ń darí wa káwọn náà ṣe ojúṣe tó tọ́ obìnrin yẹn kìí ó dání láti sanwó ṣùgbọ́n gbà tí ò sí àtìsanwó ló jẹ́ wò bẹ́ẹ̀ ṣùgbọ́n ikú kọ́ ni ó kàn àwọn tó wá sì jẹ́ olówó ládùúgbò náà tó wá ní sẹ́yìn díẹ̀ ẹ bá ti yẹ nìkan títí ń dorí kodò ká máa bí léègbé sí òsì o ká máa bí ara léèrè lórí nǹkan sí àwọn èèyàn. tàbí tẹ bá ti bá ń wò sí i. ní wò sí i kí ẹ máa bí kó yẹ ẹ̀yẹ́ jẹ́ ń gbé nílé. ìyá bá àdúgbò bàbá anú ilé kí ẹ máa wára wọn wò pé ìyá alágbájá fẹ́ sí góò ni o àwọn ọlọ́run jáde wàhálà ọ̀rọ̀. belenja yẹn ló ti da ìṣẹ́jú kan ti da láàrin ìṣẹ́jú kan kẹlòmínú láǹfààní àti ti dá sí. hello. ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè wá. ẹ pé tó. ẹ ṣeun. hello. à ń gbọ́ yín dáadáa ẹ tẹ̀síwájú. mo ní ọ̀rọ̀ olówódé yìí náà ni ò kọ́lá ó ṣàánú wa o. ẹ ṣeun ẹ ṣe ẹ jẹ́ ká fún ẹlòmíì náà láǹfààní 09099997937. hello ẹ ti wà lójú òpó. hello. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀. láti Ọ̀ṣun ni mo fi ń bá yín sọ̀rọ̀ láti ilé Ogbó. ìpínlẹ̀ Ọ̀ṣun nílé Ogbó. ọmọọba Àjàdí Bùkọ́lá. àdúpẹ́. lórí ọ̀rọ̀ obìnrin tó para rẹ̀ lèmi fẹ́ sọ̀rọ̀ lé lérí. ọ̀wọ́n owó tó wà nílùú náà ló fa gbogbo wàhálà yẹn. tí ọ̀wọ́n owó yóò bá sí yóò mọ̀ bí èṣù máa dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀. orí èèyàn fún lásìkò ìgbé èèyàn ò bá lọ yáwó. àti pé ìlànà Báíbù àti Muslim gan ó tún lànà owó ìpètò ẹni tó bá ń yáwó ìgan kò sí ọ̀run rere fún un. ó ti kọ́kọ́ dáná fúnra rẹ̀ látàrí kó tó di kó dọ̀rùn. èmi ò ríro owó tèmi lè jẹ even mo jẹ 2 million kí n lè para mi o. olówó microfinance tó bá ti gbé báskẹ̀tì bọ̀ mí lọ́rùn tó bá ṣe 200 naira mọ́ pa tá a fi wọlé ìjọ owó tí ó gbà mọ́ náà nù láyé rẹ̀ torí owó wọn ìgbọ̀n kóòtù fún ní NAFDAC pé kán máa rí owó yìí bẹ́ẹ̀ ní tòbí kóòtù ni màá sọ fún wọn. sẹ́rí nígbà sọ fún yín pé ẹ ṣe ẹni bẹ́ẹ̀ ti gbófin wọnú òfin ní èsì. ilé ẹjọ́ òfin. Mr. Abiodun Bangboye ti wà kalẹ̀ àwọn owó máa bá wa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ àwọn òròyìn tí a ti kà tá a ti mú wá sí etí gbọ̀nyín látẹ̀ẹ̀kan. Mr. Abiodun ẹ káàárọ̀. ẹ káàárọ̀ atọ́kùn àjẹ́ kí gbogbo ara ní tó ń gbọ́ ètò yìí ojú ayọ̀ lọ́nà àjẹ́ kó mọ̀ wá. àmín. ṣe púpọ̀. ẹni tẹ́ bá wa lẹ́nu ẹ̀ tá à ń sọ ẹnìkan arábìnrin kan nípínlẹ̀ Ògùn ni wọ́n lọ gbà arábìnrin yìí ó sì wo wá wẹ̀yìn ó rí i pé òun ò fẹ́ kóun ó ṣẹ̀sín ló bá tirẹ̀ mọ́ yàrá ó sì dáná sunra ẹ̀. ṣé ẹ̀bi ìjọba ni ká pè é àbí ẹ̀bi ẹni tó yáwó tí ò padà rí ọ̀nà àbáyọ láti rí owó san? Yorùbá ní tí ò bá sídìí tí ò bá nídìí obìnrin òun jẹ́ kúmólú. bẹ́ẹ̀ni. kò séèyàn tí áwò sùnsùn ta ní kóun dáná sunra ẹ̀. irú àdúrà tá a máa gbà ni pé ìṣòro tá a dé bá wa tá a fi rò pé ká gbẹ̀mí ara wa kọ́lọ́ má jẹ́ kó dé bá wa. àmín. ẹ̀ pọ̀ àmín ẹ̀ pọ̀. ilé ayé yìí bí ìlú gángan ni ó kọjú séèyàn kan ó dẹ̀ kọ
ẹ̀yìn séyàn mi ẹni tó bá dẹ̀ kàn òun ló mọ̀ because èèyàn tó rò sùsùsù pé kò ń sunra ẹ̀ mọ́lẹ́ ó ti wò ó sọ́tún ó ti wò ó sósì ó ti rí pé kò sọ́nà àbáyọ mọ́ owó tá à ń sọ yìí ó lè jówó péréte ni tó yẹ pé 70,000 naira but irú ẹni yẹn ó lè ti rò pé 70,000 yẹn tóun ò bá rí ó máa gba ẹ̀mí òun gan gbẹ̀yìn ni ó máa dẹ̀sìn ńlá fún un yàtọ̀ fẹ́ sìn pé ó máa kúkú gba ẹ̀mí yẹn gan gbẹ̀yìn náà ni kóhun ó kúkú wá gbẹ̀mí. but tá a bá fojú wò pé kí ni gbogbo ṣé irú ìlú yìí pẹ̀lú nǹkan tọ́lọ́run fún wa lórílẹ̀‐èdè nàìjíríà pẹ̀lú nǹkan àlùmọ́ọ́nì àti ọ̀gọ̀rọ̀ èrò tọ́lọ́run fún ní ẹ̀bùn ló yẹ kó máa rí báyìí kó níṣòrí nàìjíríà ló yẹ kó máa sọ pé àwọn èèyàn para wọn torí 70,000 bó iṣẹ́ àti òṣì tó jẹ́ pé àwọn tó wà ń jọba wa àwọn ọmọ jẹgúdújẹrá àwọn akótilétà tó ń jẹ́ pé àwọn ló ń ṣe olórí wa iṣẹ́ àti òṣì tán ti dá sílùú òun ló fa gbogbo ìlà ìlò yìí tí iṣẹ́ for instance irú ẹni tá à ń sọ yìí tí tọmọ rẹ̀ bá ń lọ sílé ìwé ọ̀fẹ́ tóun náà ní àǹfààní sí ìwòsàn ọ̀fẹ́ ilé alábọ́dé tó ní àǹfààní ẹ̀ gbogbo àwọn wàhálà tí à ń kojú lórílẹ̀‐èdè nàìjíríà láàárín nǹkan mẹ́ta yìí ni ọ̀pọ̀rọ̀ èèyàn ló ti ní hypertension torí pé abolùn á ti rówó ilé ìwé san ọ̀pọ̀rọ̀ èèyàn ló ti kú torí pé orí lásán ń fọ́ ọ̀pọ̀ èèyàn ló ti kú pé báwo ni wàá ṣe rówó ilé san nǹkan mẹ́ta yìí ọ̀pọ̀ èèyàn ló ti kú torí oúnjẹ nílùú òyìnbó tọ́lọ́run ti fún irú àwa yìí láǹfààní àti débẹ̀ ní àmì ìgbà oúnjẹ ó wà lára nǹkan tó chípù jù tí ìjọba wọn mú ní kékeré ní ayé àwọn ọmọ ìlú wọn tẹ́ bá lọ sí ilé oúnjẹ sìn pé nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi rí ni pé ẹ fẹ́ lọ jẹun wọ́n pè kíní kan ní appetizer ìpanu ló kọ́kọ́ jẹ tán bá kọ́kọ́ gbé sí iwájú yín báyìí ó ti yóná nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni adélé oúnjẹ yẹn ní Germany lọ́jọ́ yẹn lọ́nlọ́n ní Cologne wọ́n dẹ̀ gbé appetizers wá wájú èmi ò mọ̀ èmi kàn lérò pé wọ́n ti because wọ́n kọ́ gbé wọ́n wá gba ìwé pélébé pé ká tíìkì oúnjẹ ta fẹ́ jẹ èmi ò dẹ́ ń ṣọmọbẹ̀ àwọn ọmọbẹ̀ tó mú mi lọ àwọn ti tíìkì oúnjẹ so àwọn yẹn wá lọ ìgbà tán máa padà wá wọ́n gbé kinní sí wa wájú mo lérò pé oúnjẹ tí a sọ pé a fẹ́ gbà òun náà ti gbé sí wa wájú láì mọ̀ pé ìpanu ẹ mọ fele mọ panu náà oúnjẹ ń bọ̀ ìpanu gan ti yóò yàn rẹ pẹ̀lú kóòkì kan ní kanu pẹ̀lú nǹkan tó kó wá ó tún mú kóòkì lẹ́gbẹ̀ẹ́ mo ṣe bẹ̀rẹ̀ sí jẹ́ nìyẹn ìgbà tí màá jẹ́ tán ni wọ́n ṣẹ̀ wá gbé wọ́n ní kí ni wọ́n á tún gbé wá yìí wọ́n ló jẹ́ tá a béèrè fún gangan náà ṣẹ̀ gbèdé pé ìpanu ní tàkọ́kọ́ wọ́n wá ń jẹ́ kó yé wa wípé ọ̀gọ̀rọ̀ àwọn àtọ̀rìnwá táwọn olóyìnbó ń pè ní immigrants bóra ní Áfíríkà ni o bóra kínní o tó yẹ pé tán bá ti wá sílé oúnjẹ bẹ́ẹ̀ yẹn ìpanu yẹn tán bá ti gbà á ọ̀pọ̀lọpọ̀ máa gbé lọlé àtọ́jú rẹ̀ òun ló máa fi jẹun ló máa jẹ fún àìmọye ìgbà so ìyẹn túmọ̀ sí bí àwọn ìlú yẹn bọ́n ṣe mú oúnjẹ ní ọ̀kúnkúndùn so ọ̀gọ̀rọ̀ èèyàn tí oúnjẹ bá wà tí ilé wà táwọn ọmọ wa rí ilé ìwé ọ̀fẹ́ lọ tán rí ilé ìwòsàn ọ̀fẹ́ lọ pé kò ní sí pé à ń para wa torí 70,000 torí 70,000 tó ń sọ yìí tá a bá fẹ́ wò ó fẹ́ sanwó ilé ń bẹ̀ ó fẹ́ sanwó iléèwé ó fẹ́ bóra orí ń fọ́ ó fẹ́ ṣe ń bẹ̀ so nǹkan ló fà òun láti sọ pé ìjọba òun láàbà wí ìjọba ló jẹ̀bi gbogbo wàhálà ẹ̀ because gbogbo owó tó wà lórílẹ̀‐èdè yìí ó ṣe ó tó láti ṣe ìgbáyégbádùn fọmọ orílẹ̀‐èdè yìí tó jẹ́ pé àkànní máa wọ́wọ́ ẹnì kankan sọ pé a fẹ́ jẹun ó ní ètò ìdìbò ló ń bọ̀ ń sìn àwo gbogbo wọn látòkè désàlẹ̀ kò sí kankan nu wọn tá a lè sọ pé ó gbé kan kò sí kankan tá a lè sọ pé tẹ́lẹ̀ bá débẹ̀ o ìṣẹ́ àti òṣì tó ń bá wa jà o pé ó máa dínkù jù bẹ́ẹ̀ lọ gbogbo nǹkan tó ń sọ fún wa náà ni pé tán bá débẹ̀ pẹ̀lú bọ́n ṣe nǹkan tán náà fẹ́ lọ ṣe kò sí bí ìṣẹ́ àtòṣe òtúnú bí òtún tún peléke sí so irú ilé ayé wò làwa wà so àwa
bá àwọn mọ̀lẹ́bí àti ará èèyàn tó súnú dáná sunra ẹ̀ àbáwọn kẹ́dùn adẹ̀fẹ́ fi àsìkò èrò àwọn èèyàn wa wípé orí bíbẹ́ òun kọ́ lo oògùn orí fífọ́ kò sí gbogbo òṣòro tá a lè máa kọjú náà àwọn olóyìnbó máa ń sọ kínní kan pé every problem ló ní expiring date kò sí bó ṣe ó máa is a phase ó máa lọ náà ni kó tó wá expire yẹn ni kéèyàn má expire. kó náà má expire. kéèyàn má expire kí ọjọ́ yẹn expire. bẹ́ẹ̀ ni so ká máa ní sùúrù. ẹ ṣé àlejò wa ó kù ọjọ́ péréte ọjọ́ sátidé báyìí á ti wà nínú ìdìbò ó sì kù bí ọjọ́ 5 wákàtí mọ́ńbé àtàwọn ìṣẹ́jú tí ó pọ̀ mọ́ àwa olùdìbò tá a fẹ́ lọ dìbò àwa la wà láàrin ìlú yìí tí epo wọn àwa la wà láàrin ìlú yìí tí ọ̀pọ̀lọpọ̀ ò ní owó lọ́wọ́ ó ti kó ń ròyìn ọ̀pọ̀lọpọ̀ ní sọ pé àwọn transfer gan kò bọ́ sówó ẹni táwọn fẹ́ rajà ẹlòmíì ó ti transfer wá dúró bí wákàtí kan ṣe ti rí kó tó gba ọjà bẹ́ẹ̀ wẹ̀ àti owó àti epo méjèèjì ṣe pàtàkì fún ètò ìdìbò yìí fún àwọn tó fẹ́ lọ dìbò àwa olùdìbò mò ń sọ o mi ò tí sọ fún àwọn olùdíje gangan o mi bá wà aráàlú yìí náà la fẹ́ lọ dìbò ṣé pẹ̀lú bó ṣe ń lọ yìí bó ni ṣé ó dẹ̀ lè rọ aráàlú lọ́rùn dáadáa lọ́jọ́ ìbò yẹn bẹ́ẹ̀ wẹ̀ gangan àwọn olóṣèlú yìí gangan tó jẹ́ olùdíje pẹ̀lú bó ṣe ń lọ yìí náà tó dẹ̀ kọjọ́ péréte bó o ló ṣe lè rọ̀ wọ́n lọ́rùn àtàwọn tó wáá fẹ́ ṣe kò kárí ẹ̀ gangan àjọ olómìnira torí nàìjíríà yé wa no problem amókè ni téèyàn ó sì mọ̀ pé èèyàn òkè bó o lè ṣe rò pé yóò rí lọ́jọ́ náà. àríró eléèrí wọ́n fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni a tún ṣe mọ̀rùmọ̀rù ṣe ń ṣe àkókò kúrò díẹ̀ wọ́n á tún ṣe mọ̀rùmọ̀rù bí wọ́n ti ń ṣe. a ṣe mọ̀rùmọ̀rù bọ́n ṣe ń ṣe a kúrò díẹ̀ because pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí ń sìn ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà kínú wa ká máa sọ pé ká máa ka wákàtí ká máa ka ọjọ́ tí ètò ìdìbò máa fi tá fi dé ni pé at least eléyìí máa fún wa ní àǹfààní láti yan èèyàn tá a fẹ́ sódà gbogbo àwọn ìlà ìlú tá ń kojú yìí ó máa wá sópin bó ṣe yẹ kó rí nìyẹn ní àwọn ìlú tó wà lágbàáyé tí nǹkan báyìí bá rí báyìí a máa ka ọjọ́ ni kìdẹ́ ń ṣe ìlú tó wà lágbàáyé náà ó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè nàìjíríà rí àwọn èèyàn máa wò pé ẹ jẹ́ ká máa ka ọjọ́ tó pé tàbáṣà ti ní ọjọ́ ìdìbò láà fi agbára wa hàn but àwa wo gbogbo àwọn tó sọ pé wọ́n fẹ́ díje yìí gan àwọn wo la lè sọ pé a fẹ́ fagbára wọ̀ pé tàbá ká dìbò yọ ilé ká fi lé sí pé nǹkan máa rọ̀ wá lọ́rùn kò sí so ìyẹn túmọ̀ sí wípé irú ìró òun nìborùn ìbànújẹ́ ló dẹ̀ wá jẹ́ torí pé fún nǹkan tó likely kó ṣẹlẹ̀ torí kò sí ìwúrí kankan even láìsí pé kò sí bí ọ̀wọ́n gógó epo àtowó tí ò sí lọ́wọ́ àwọn èèyàn tí ò fi ní affect election yìí torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tó yẹ pé wọ́n máa need àti lọ sílùú wọn for instance irú àwọn tó ń gbé Ìbàdàn sìn tó jọ ọmọ Ìgbòho ni tó dẹ̀ ti a need àti lọ sílùú láti lọ dìbò ń bẹ̀ and ìwọ tó bá gbé Ìbàdàn ojú táràbò máa fi wò ẹ́ náà ni pé ọ̀gá wa tó bá ń bọ̀ lé ó máa bá a mú kankan bọ̀ bó jẹ́ búrẹ́dì á bá a rà bọ̀ ṣé èèyàn tí ò tí ì rí owó búrẹ́dì ń bàdàn gan-an ṣóun ni ó ra búrẹ́dì bọ̀ láti Ìbàdàn ṣóun ló máa ra búrẹ́dì bọ̀ láti Ìbàdàn àwọn irú ìtìjú yìí pé màá máa ṣánpá lọlé mo ní ìyá mo ní bàbá sílùú báwo máa ṣe débẹ̀ tí mi ò ní lè tọwọ́ bọ̀ kò kí n fún wọn ní 5,000. màá kàn dìbò máa sì mọ ṣé màá kàn dìbò máa bọ̀ náà ni so irú àwọn tìjú irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn
ó ṣeé ṣe pé kán má ní àǹfààní àti hàn ní ìwúrí pé wọ́n fẹ́ lọlé even tó bá ní èrògbà àti lọ tẹ́lẹ̀ pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń lu yìí wọ́n ara jókòó wọn jẹ́ ó máa kọ́ domi tútù sí wọn lọ́kàn eléyìí tó máa tún jẹ́ kó wọ́ọ̀sì ni pé kí ni mo kàn fẹ́ wá para mi lé lórí gan ta ni mo fẹ́ lọ dìbò fún gbogbo àwọn tó jẹ́ pé gbogbo àwọn tó wà ń bẹ̀ àwọn ọmọ akótilétà ni eléyìí ti sọ pé tó ń bá débẹ̀ wọ́n á ta lé ìwòsàn tó ń bá débẹ̀ wọ́n á ta lé ìwé. kí ni ó wà kú nàìjíríà tí wọ́n bá ta gbogbo ẹ̀. so ṣé kí n ti rú àyìn lè lù wọ́n á wá risk life òun láti ìbàdàn lọ sí ìgbòho àbí lọ sí gbẹ̀tì àbí lọ sógbómọ̀ṣọ́ àbí lọ ìbarapá torí mo fẹ́ lọ dìbò so kò sí bí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ń lù yìí tí òfin ní àmì tí òfin lè ṣe apá kan jàmọ́ fún. kò sí bí òde ṣe ní ṣe. ọ̀gbẹ́ni Bíọ́dún ìbéèrè méjì kan wà tí ń ta wọ́tasẹ̀ nù mí lórí ọ̀rọ̀ àjọ olómìnira elétò òdìbò ṣe mọ̀ pé Independent National Electoral Commission independent yẹn ó túmọ̀ sí wípé àjọ yìí ní òmìnira láti dá dúró lọ́wọ́ ara ẹ̀ ǹjẹ́ lóòótọ́ làjọ INEC ní òmìnira tó bá jẹ́ pé wọ́n ní òmìnira lóòótọ́ ǹjẹ́ wọ́n ń lo òmìnira yẹn bí ó ṣe yẹ kí wọ́n lò láti fi pèsè ètò ìdìbò ní Nàìjíríà ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì Bishop Kukah bíṣọ̀bù àgbà ìjọ àgùdà Bishop Matthew Kukah ó ní kò sí ààrẹ kankan nínú ìtàn Nàìjíríà tó gbáradì fún ètò ìdìbò tó gbáradì fún ìṣèjọba kó tó di kó dórí àlééfà ó pé gbogbo wọn ń gbà wọn bá débẹ̀ ní òkè tí ó dé gba alátẹ ni ó ṣẹ̀ṣẹ̀ wá káwọ́ lórí ní ọ̀rọ̀ gbogbo wọn máa ń já sí ṣé bẹ́ẹ̀ lórí. ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ṣé tòótọ́ ni àjọ INEC pé ṣé wọ́n ní òmìnira kò sí òmìnira kankan tán ní ó dẹ̀ wà nù kan tí àwa máa ń sọ ní inú ẹgbẹ́ tiwa wípé láìsí pé àjọ INEC ní òmìnira kò sí gbogbo ìdìbò tá a bá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa ṣe àǹfààní fún aráàlú ká kọ́ bẹ̀rẹ̀ ní pé a fẹ́ dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí sì máa ń sọ ọkùnrin nìkan pé ẹ̀yà méjìlá ní ẹ̀yà olówó àtẹ̀yà mẹ̀kúnnù ẹ̀sìn méjìlá dẹ̀ ní ẹ̀sìn olówó àti ẹ̀sìn mẹ̀kúnnù àwa mẹ̀kúnnù yìí la wá pọ̀ jù àwa nìyà dẹ̀ wá ń jẹ kí ló fà á nǹkan tó fà á ni wípé gbogbo àwọn tó wà ní ètò òṣèlú àti ètò òṣùjọba àwọn olówó ni wọ́n ìfẹ́ àwọn olówó náà dẹ̀ ń ṣe ọ̀hún ṣe fẹ́ mẹ̀kúnnù so ká tó lè bọ́ nínú gbogbo ìlà ìlò tá a wà pẹ̀lú àwa mẹ̀kúnnù ó dọjọ́ tá a bá ní ìjọba tó jẹ́ wípé ìjọba ti òṣìṣẹ́ àti mẹ̀kúnnù ni ó dọjọ́ tá a bá nírú ìjọba bẹ́ẹ̀ a tó lè bọ́ kúrò nínú ìlà ìlò yìí òun là á fi sọ wípé kí mẹ̀kúnnù àti òṣìṣẹ́ kan tó tẹ̀lé níjọba wọ́n gbọ́dọ̀ ní ẹgbẹ́ tí wọ́n tá fún wọn ní àǹfààní pé àwọn náà fẹ́ kópa ní ètò ìdìbò ètò ìdìbò kan ṣe pé ọjọ́ ìdìbò kákan lọ́ máa tẹ̀ka nìkan ètò ìdìbò náà fún wa ní ó fún mẹ̀kúnnù ní àǹfààní láti rí pé àwọn náà fẹ́ gbé igbá ìbò bọ̀ gẹ́gẹ́ bá a ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí sìn mẹ̀kúnnù wo òṣìṣẹ́ wo ló ní àǹfààní àti gbé igbá ìbò kò sí torí pé tẹ́ ẹ bá gbogbo ẹgbẹ́ tẹ́ ẹ bá lọ nsìn tó bá ní ká ẹ lọ 1 million mú 5 million wá ṣé òṣìṣẹ́ tó ń gba 30,000 minimum wage tí ò rẹ́gúlà bó ló ti fẹ́ rí irú owó gan bí ọyẹn òun làwọn fi wá sọ wípé ọ̀nà àbáyọ kọ́kọ́ ní pé ká rí pé ẹgbẹ́ òṣìṣẹ́ wà tó jẹ́ pé ìyálàta ìyálépo àwọn náà sọ pé wọ́n fẹ́ díje but tẹ́ bá fẹ́ dá ẹgbẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí sìn nǹkan tí INEC máa kọ́kọ́ sọ ni pé kẹ́ ẹ gbọ́dọ̀ ní àwọn aṣojú ní 24 out of the 36 states including Federal Capital Territory ìyẹn yàtọ̀ sí pé owó gan bí ọ táníkẹ́ lọ mú wá kẹ́ tó lè dá ẹgbẹ́ sílẹ̀ àwa wò ó pé ṣé INEC máa ń gbowó lọ́wọ́ àwọn ẹgbẹ́ àǹgbà kan tó forúkọ sílẹ̀ kan tó dá ẹgbẹ́ sílẹ̀ ìgbà tí àwa dá ẹgbẹ́ tiwa Socialist Party of Nigeria sílẹ̀ kó tó di ọjọ́ náà lọ́dún 2013 100,000 náà gbà kété tán gbọ́ pé àwọn ajìjàgbara fẹ́ dá ẹgbẹ́ sílẹ̀ o náà gbé sí 1 million owó ìdẹ̀gbẹ́sílẹ̀ owó ìdẹ̀gbẹ́sílẹ̀ okay
so but kí ni ọ̀nà wo la ṣe lè rí pé àjọ INEC ní òmìnira kí olórí INEC kì í ṣe president ló yẹ kó máa yàn INEC ó gbọ́dọ̀ kó jẹ́ gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ for instance NSC gbọ́dọ̀ ní representative ASUU gbọ́dọ̀ ní representative NBA gbọ́dọ̀ ní representative ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Christian CAN wọ́n gbọ́dọ̀ ní representative ti mùsùlùmí gbọ́dọ̀ ní representative tá bá ní irú INEC tó wà represented in that nature ní àárín àwọn tán wà elected tán jẹ́ member INEC yẹn tán jẹ́ commissioner àwọn ló máa ń dìbò tá yan ara wọn pé ẹni yìí la yàn as chairman ẹni yìí la yàn as secretary irú INEC bẹ́ẹ̀ kò ní jẹ́ INEC tá a lọ máa kanlẹ̀kùn president kó tó di pé òun fẹ́ so a ní ìgboyà tó rán mọ̀ pé aráàlú ló yàn wọ́n débẹ̀ a ní ìgboyà láti sọ wípé nǹkan báyìí la fẹ́ ṣe irú INEC bẹ́ẹ̀ òun la lè sọ pé independent INEC bọ̀ ilé ta ní sìn wà independent kankan o nǹkan tí for instance àwọn OCEC ní ìjọba nípínlẹ̀ kankan kì í ṣe gómìnà ló yàn wọ́n ni kété tán bá ti débẹ̀ tán nǹkan tí gómìnà bá ti ní kàn ṣe òun ló jẹ́ pé ẹ lọ wo gbogbo election tí àwọn state electoral commission máa conduct fún àwọn local government gbogbo ìjọba tó bá ti wà nípò òun ló máa win ní gbogbo rẹ̀ eléyìí tá a ṣe gbẹ̀yìn sìn PDP ló win ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí olóògbé gómìnà eléyìí tó lọ lọ́run tó ṣe APC ló win gbogbo ẹ̀ ìjọba tó bá ti wà ní ẹgbẹ́ tó bá ti wà níjọba òun ló máa clear gbogbo ẹ̀ òun ló fà á tí a sọ pé ìjọ INEC kò wà independent. kákan sọ pé wọ́n ń jó kọ ni. kákan jó kọ ni independent ní ìṣòro náà jẹ́. ìbéèrè kejì kẹ́ ẹ dáhùn ẹ̀ náà. ìbéèrè kejì ni wípé kí ni ìbéèrè kejì yẹn náà. kúkà ní àwọn ààrẹ. pé. àwọn ààrẹ ò sí ìgbáradì kankan wọ́n kàn débẹ̀. kì í ṣe pé ọ̀n sí ìgbáradì ń gbáradì nǹkan tán fẹ́ lọ ṣe òun náà ń ṣe. àbíká sọ pé nǹkan tó fẹ́ lọ ṣe náà gbáradì fún. òun náà gbáradì fún gẹ́gẹ́ bí mo ṣe sọ ìjọba tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba tá a ti ní ìjọba olówó ọ̀tá mẹ̀kúnnù ni wọ́n. a lè pè ní ìjọba olówó fún olówó látọwọ́ mẹ̀kúnnù. ìjọba olówó fún olówó látọwọ́ mẹ̀kúnnù ni. yeah. so wọ́n kàn máa ń lò wá bí irinṣẹ́ láti dé ipò agbára ni tá a bá ti débẹ̀ tán ìfẹ́ tí wọn náà máa ń ṣe kì í ṣe pé wọ́n gbé ṣe bí gbogbo àwọn tó ń wà níjọba tó ń fẹ́ sọ pé wọ́n fẹ́ di gómìnà wọ́n fẹ́ di president nsìn wọ́n sọ nǹkan tó fẹ́ ṣe bọ̀ nǹkan tó ń ṣe náà tó ń sọ pé tó bá débẹ̀ pé àwọn nǹkan àlùmọ́nì tọ́lọ́run fún wa tó kù tán ti tà pé gbogbo rẹ̀ lókù tán máa tà wọ́n ti sọ nǹkan tó fẹ́ ṣe wọ́n gbáradì fún tán bá dẹ̀ ti débẹ̀ tán tà àwọn ara wọn náà máa tà fún kò dẹ̀ sí bọ́n ṣe máa ṣe irú pọ́lísì yẹn torí òní máa ta mẹ̀kúnnù so kì í ṣe pé àwọn ọmọ kan tó fẹ́ ṣe wọ́n gbáradì tún nǹkan tó fẹ́ ṣe ọ̀gá mi kan máa sọ nǹkan pé ọmọ kan tó fẹ́ ṣe àwa làmọ̀ kan tá à ń ṣe. ọmọ tó fẹ́ ṣe àwa làmọ̀ kan tá à ń ṣe. àwa masses làmọ̀. àwa masses làmọ̀ kan àwa ọ̀gọ̀rọ̀ mẹ̀kúnnù làmọ̀ kan tá a fẹ́ ṣe. pẹ̀lú bílù sílù ṣe rí ṣé ó yẹ ká rí èèyàn kan tó wà nílé slap me and face you tí ò rówó iléèwé ọmọ san tí ò rówó oṣù gbà kó ì máa wọ tíṣẹ̀tì olóṣèlú kan kó máa sọ pé eléyìí lòun fẹ́ dìbò fún eléyìí lòun fẹ́ kún fún kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá bọ̀ àìlóye wa àti ìmọ̀ tó kún pé nílùú Nàìjíríà ẹ̀yà olówó àtẹ̀yà mẹ̀kúnnù ló wà kò dẹ̀ síjọba tí ẹ̀yà olówó ò ní ṣàánú mẹ̀kúnnù láyéláyé kò sí bó ṣe fẹ́ ṣẹlẹ̀. torí wọn ò ní fẹ́ kí mẹ̀kúnnù ò tó àwọn. bẹ́ẹ̀ ni torí inú ìṣẹ́ àti ìyà wa làwọn ti ń ṣẹ̀ṣọ́. ẹ ṣe pọ̀ ìbéèrè kan tawọ́tasẹ̀ nú mi ó dẹ̀ wọnú ara wọn ni alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC Adamu Abdullahi
nínú ìpàdé kan tí wọ́n ní àwọn gómìnà táwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tí wọ́n ṣe ní àná ibẹ̀ ni alága ẹgbẹ́ òṣèlú yìí ti bá wọn oníwèé ìròyìn sọ̀rọ̀ wípé ibi tí àwọn gómìnà tí wọ́n dúró sí lòun náà dúró sí ibodè làwọn gómìnà náà ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n dúró sí èyí tí wọ́n náà dúró sí ni wípé ọ̀rọ̀ lórí owó ń gbé àkọ́tún wọ̀nyí ìyẹn àlàkalẹ̀ tó ní ṣe pẹ̀lú swap policy yìí wípé ẹjọ́ tí ilé ẹjọ́ Supreme tó gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ yẹn àwọn gómìnà yẹn ní òun làwọn dúró tí ẹgbẹ́ òṣèlú APC wọ́n wá ń sọ fún ààrẹ Muhammadu Buhari wípé káwọn náà tẹ̀lé ìlànà yẹn gẹ́gẹ́ bí Supreme Court ṣe gbé e kalẹ̀ àwọn gọ́fúnọ̀sì tó wá sọ̀rọ̀ yìí wọ́n láwọn rí pé orí ń ta aráàlú nǹkan ṣaráàlú nínú ìwòye àti ìbéèrè gẹ́gẹ́ bí ẹni tí ń bá wa tó ọ̀rọ̀ ìpalẹ̀ láàárọ̀ yìí ṣé wọ́n ń ṣe nítorí pé àlàkalẹ̀ yẹn ti ń kóbá wọn náà ni àbí nítorí àwọn aráàlú lóòótọ́. kì í ṣe torí aráàlú tẹ́ bá ti rí olóṣèlú tó ń fúnpá tó ń fúnṣẹ̀ tó ń jí èjìká pé òun fẹ́ ṣe nǹkan wọ́n ti rí interest wọn kan ń bẹ̀ pàtàkì ti ń ta wọ́n lẹ́sẹ̀ òun ni àwọn náà fi sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan tó ń ṣe kì í ṣe torí aráàlú ní gbogbo pé à ń lọ Supreme Court torí ìyà ń jẹ aráàlú kì í ṣe gbogbo ẹ̀ ní kì í ṣe torí ìyẹn náà fi lọ Supreme Court kìíní yẹn ó ti affect àwọn náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn la mọ̀ pé owó wa ń ti jí pamọ́ sínú ilé àwọn dẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà déyàn tó lè gbogbo ìbò ta ti ṣe láìpẹ́ yìí tèkìtì ní àti tọ̀ṣun ó ti fi wọ́n gédégbé kéèyàn tó lè dé ipò ó gbọ́dọ̀ ra ìbò so owó yẹn ti jí pamọ́ sílé pẹ̀lú ìgbésẹ̀ ilé tí Buhari wá lòun ṣe yìí ó wà affect some of them òun náà fi sọ wípé náà fi sá lọ sí Supreme Court tó bá jẹ́ torí pé tiwa náà fi lọ sí Supreme Court àwọn ṣe lọ Supreme Court látọjọ́ yìí pé owó epo pé kó jẹ́ iye tí bẹ̀kúnnù ní àǹfààní àti rà àwọn ṣe lọ Supreme Court wípé kórètè owó tí òṣìṣẹ́ ń gbà tí ò dán régé pé kán fi sí kó jẹ́ iye táwọn náà ń gbà ọ̀gọ̀rọ̀ àwọn tó ṣẹ̀ wá ń sọ̀rọ̀ wípé àtorí mẹ̀kúnnù ìyà yìí pọ̀ la fi lọ sí Supreme Court ọ̀gọ̀rọ̀ wọn náà san owó òṣìṣẹ́ ní ìpínlẹ̀ wọn o adẹ̀mọ̀ wípé ní for instance gómìnà Kaduna tó jẹ́ pé òun ni abẹnugan wọn amẹ́yẹ tíṣà tó dá dúró lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sack ṣe irú àwọn ẹ̀ la máa sọ pé ó nífẹ̀ẹ́ aráàlú but at the same time a gbọ́dọ̀ sọ ilé ìka tún yànyàn náà ẹ̀ ká jẹ́ kó yé wa wípé nǹkan tí Buhari ṣe torí òun náà sọ pé òun fẹ́ fi curb corruption ni irọ́ náà gbáà ni because àwa ò faramọ́ bí ìṣẹ́ àti òṣì bí tó fi gbogbo ìnira tí ètò yìí tó mú bá aráàlú gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan ọ̀gọ̀rọ̀ èèyàn ni ò lówó lọ́wọ́ mọ́ èèyàn lówó sí báńkì kò ní àǹfààní sí mọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ and àwa ò faramọ́ gbogbo ìnira tó bá aráàlú àwa ní àǹfààní pé tó bá jẹ́ tòótọ́ ni Buhari ló fẹ́ curb corruption ó mọ gbogbo ẹ mọra yín náà ẹ mọ gbogbo àwọn tó kó owó sílé ẹ mọ àwọn tó kó owó sínú wọlẹ̀ òfin dẹ̀ fún yín ní àǹfààní pé tẹ́ bá mọ èèyàn tó kó owó sílé àbí tó mú nǹkan tí òun ṣe títẹ̀ pamọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà òfin fún yín ní àǹfààní wípé ẹ lè lọ fọ́ ilé ẹ̀ ṣebí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìgbà tán lọ mú Okorocha nílé ẹ̀ ní Imo State ó ti géètì ó ti gbogbo ẹ̀ àwọn ọlọ́pàá tẹlẹ̀múyẹ́ àwọn àjọ DSS sílì náà fọ́ wọlé náà òfin yìí fàyè gbà yín pé gbogbo àwọn tó ti ṣùwà bàjẹ́ tó ti jí owó aráàlú tó bá jẹ́ tòótọ́ owó yẹn lẹ fẹ́ gbà lọ́wọ́ wọn tẹ ní ẹ̀rí tẹ mọ̀ wọn ẹ lọ mú wọn kẹ́ gba owó ìlọ́wọ́ wọn kẹ́ẹ̀dẹ̀ rí pé ẹ fi ọwọ́ òfin ìwà tẹ fi jẹ wọ́n ìyẹn ó bá àwa lára mu
ju wípé ẹ wá ṣe ń gbọ̀nà kọ́ lọ́yí tó wá fa ìnira fún aráàlú àwọn aráàlú wá ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ táwa ò táàdá ìyà ìmọ̀dí torí pé tẹ́ bá sọ pé torí olówó lẹ́fẹ́ ṣẹ́sìn ṣé àwọn olówó mélòó lẹ́rí tó ti lọ kíù lẹ́nu ATM tó sọ pé òun fẹ́ gbowó. àbẹ̀wò nìṣẹ̀lẹ̀ ti Abẹ́òkúta ẹ̀yà oní 70,000 naira. ló ti ṣẹlẹ̀ olówó ni ló fi lọ yá 70,000. ẹgbẹ́ tirẹ̀ bẹ́ẹ̀ so àwọn aráàlú ló nìnira yìí wà fún òun láti sọ pé ẹ̀tàn ni gbogbo wọn ìjọba ẹ̀tàn àti àwọn gómìnà tán lọ Supreme Court ẹ̀tàn ni wọ́n Buhari tó sọ pé torí corruption ló ń fi change owó ni ẹ̀tàn náà ni so àwọn aráàlú la gbọ́dọ̀ jẹ́ kán tàn wá a gbọ́dọ̀ máa sọ pé ìkan ló bẹ́tà nínú wọn irú ìró òun nìborùn wọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí aráàlú ni pé a gbọ́dọ̀ gbára wa dì kárí a gbọ́dọ̀ ní òye àti ìmọ̀ wípé kò sí nínú olóṣèlú kankan tí ó wọ́t pé ká máa para ká máa jà fún kò sí kankan nù wọn tá a gbọ́dọ̀ sọ pé mo gbá àbúrò mi létí mo gbé àdá torí pé olóṣèlú kò sí kankan tó bẹ́tà and adẹ̀ ń sọ eléyìí torí pé ètò òṣèlú ètò gbogbo wa ni kò séèyàn tọ́lọ́run dá láti sọ pé olóṣèlú lélẹ̀ kò sí bí ọ̀bọ ṣe sorí tí ìnàkí ò ṣe. ọlọ́run ò dẹ́ nìkan pé olóṣèlú lélẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run ò dá pé olóṣèlú gbogbo wa. olóṣèlú ni gbogbo wa àwa là wá kópa mẹ̀kúnnù là wá kópa pé àwa fẹ́ ṣe Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé àìmáa ṣèpàdé àwọn mẹ̀kúnnù náà fi rí pé alága toxic kan nù wọn. wọn ò mẹ́ta alága àṣẹ tọ́ sí. bẹ́ẹ̀ ni so tí àwọn náà bá ń ṣèpàdé àwọn náà rí pé agbára yìí náà àwa náà lè débẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù ló ń to ilé wọn tó dẹ̀ náà ní àṣeyọrí ju bí àwọn olóòtán pera wọn lólóṣèlú yìí táwa ń pè lọ́lọ́jẹ̀lú bọ́n ṣe ń to ilé wọn lọ. Mr. Abiodun Àtíkù sọ̀rọ̀ kan láàárọ̀ yìí wípé bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá dìbò fún Tinubu ebi gbà pé wọ́n gbéra wọn kúrò nínú ayanran wọ́n jura wọn sínú iná ni èwo lèwo ta ni káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ta la fojú jọ nínú àwọn olóṣèlú ìtàlẹ̀ sọ pé bóyá ká tiẹ̀ wò pé ẹ wo àwọn olùdíje mẹ́ta tó ṣe kànrìn ní Nàìjíríà àrí Àtíkù àrí Tinubu àrí Peter Obi èwo lèèyàn lè sọ wípé ó dà pé eléyìí ni mo fojú jọ nínú gbogbo àwọn olóṣèlú mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀ sí ìbọn òṣèlú tí oníkálukú ń jù Tinubu á ní bẹ́ẹ̀ bá dìbò f'Átíkù nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ Àtíkù á ní bẹ́ẹ̀ bá dìbò fún Tinubu ẹ padà ju Nàìjíríà sínú náà ni oríṣiríṣi orúkọ làwọn èèyàn ti fi tag àwọn olóṣèlú ibo gan ni káwọn ọmọ Nàìjíríà yà sí ó dà pé confusion ti wà báyìí. ọlọ́jẹ̀lú ni wọ́n ṣe lójúṣèlú torí tó bá jẹ́ olóṣèlú ni wọ́n ó yẹ kán á máa sọ fún wa bọ́n ṣe fẹ́ ṣe ìlú ni kí ló kan Àtíkù pẹ̀lú ṣé títẹ̀ ṣé títẹ̀ mí nì ṣé èmi máa sọ pé mo ń dìbò ń sìn máa sọ pé kán má dìbò fún èèyàn kan kí ló kàn mí pẹ̀lú èmi tẹ́mí ní kí n ti sọ nǹkan tẹ́mi fẹ́ ṣe nǹkan tá a lérò pé ó yẹ k'Àtíkù mọ́ sọ ni pé kó máa sọ nǹkan tóun fẹ́ ṣe fún aráàlú kì í ṣe pé kó wá máa sọ pé àwọn má dìbò fún Tinubu kì í ṣe pé kán máa pera wọn lólè àmọ́ kó lè ní gbogbo wọn tó gbogbo ẹ̀ láti gbọ́n sìn tí Àtíkù pé Tinubu ló lè pé jàgùdà láìpẹ́ yìí tó bá jẹ́ mi náà pè lóru orúkọ yẹn màá ti gba ilé ẹjọ́ lọ bọ̀ kí ni Tinubu náà máa sọ ó ní olè níwọ náà so òun ti accept pé òun náà so òun la sọ pé ọlọ́jẹ̀lú ni gbogbo wọn but ju gbogbo ẹ̀ lọ gẹ́gẹ́ bí èmi o Abíọ́dún Bámigbóyè tán bá ní ọjọ́ ìdìbò báyìí ta ni kí n dìbò fún Ṣòwòrẹ́ lèmi ló dìbò fún akínìdí mi ò polongo olùdìbò bọ̀ kínìdí ìdí ni wípé nínú gbogbo àwọn tó ń gbé ẹgbà ìdìbò yìí òun nìkan ló ti jáde tó sọ pé tó ń bá débẹ̀ o tọ́lọ́n bá fún un láǹfààní láti débẹ̀ o pé gbèsè tí Nàìjíríà ń san pé òun á dáwọ́lé pé ìdí ni pé torí lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí ó jẹ́ 100 náírà là ń ní 100 náírà ẹ̀wọ̀n wà tó láti máa san gbèsè mọ́ gbèsè tán ti jẹ lórí orúkọ wa gbogbo àtàjókòó sínú kulu yìí gbèsè tí wọ́n ti jẹ lórí orúkọ wa. àṣé wọ́n dárúkọ Bólúwájú Ògúnyẹmí pé iye báyìí ni gbèsè ló jẹ ní. sọmọ Nàìjíríà. gbogbo ọmọ mo lè decide pé mi ò sọ tọ́ba ni wọ́n pín owó mo lè decide o. tọ́ba ni wọ́n pín gbèsè tán jẹ lórí orúkọ wa
obìnrin ló yẹ kí gbèsè tí ó san ojú tàwọn ọkùnrin. àwọn àmọ̀ kan tó yẹ kán tó fi pin bọ̀ nǹkan tá a mọ̀ ni pé gẹ́gẹ́ bí àwọn òmòye ṣe jẹ́ kó yé wa wọ́n ní gbèsè tí wọ́n jẹ tọmọ orílẹ̀-èdè nàìjíríà ń san lọ́jọ́ kọ̀ọ̀kan bóra bí ó lé ó ju 60,000 naira lọ́jọ́ kọ̀ọ̀kan ẹlòmíì ò lè gba 60,000 naira ẹlòmíì ò pa 60,000 lóṣù. so táyé ìyẹn túmọ̀ sí wípé gbogbo owó tí nàìjíríà ń rí bí aráàlú tówó yẹn ò tó láti san gbèsè wa mọ́ ìyẹn túmọ̀ sí wípé gbogbo owó yẹn gbogbo àkànṣe wa èèyàn tó bá sọ pé òun fẹ́ ṣe president òun fẹ́ ṣe gómìnà òun fẹ́ ṣe kinní kan kò sówó tá a fi ṣèlú so oníṣòwò rà sọ pé kóun bá kọ́kọ́ débẹ̀ owó yẹn òun á kọ́kọ́ sọ pé IMF World Bank mi ò ní sọ kọ́bọ̀ fún mi ẹ fún mi ní ààyè búra fún ọdún kan ọdún méjì. kí n kọ́kọ́ gbọ́ bùkátà lù mí náà. kí n kọ́kọ́ máa suspend payment yẹn wọ́n wá probe pé báwo náà ṣe gbowó ìgàn àwọn olóògbà so fún ọdún méjì ọdún mẹ́ta yẹn gbogbo owó tí nàìjíríà bá rí a mọ̀ pé à ń ná sórí ètò ẹ̀kọ́ à ń ná sórí ètò ìlera a fi ń ṣọ̀nà a fi dá aṣẹ́lẹ̀ fún ọ̀dọ́ ó nìkan ló sọ ọrú kan bẹ́ẹ̀. àwọn kí wàá gbowó yẹn. òun náà ó sọ pé òun á probe bóun ṣe bọ́n ṣe gbowó gbogbo ìjọba tó ti gbà gbogbo wọn ló máa probe gbogbo àti eléyìí tó fi ra ilé epo àti eléyìí tó fi dá ilé epo sílẹ̀ àtẹlẹ́yìn tó fi dá yunifásitì kò sí president lórílẹ̀‐èdè nàìjíríà tó ti ṣe ìjọba reason tí ò ní yunifásitì bóná ti rówó yìí. gbogbo ẹ̀ láwádìí tó yẹ pé a máa gbà padà. irú àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn. so ìkan tí àwa rí pé ó yẹ kó rí nìyẹn òun nìkan ló dẹ̀ sọ wípé ó ní iná wa tán tà pé òun á dá padà sí ti aráàlú. ẹ má gbàgbé pé ní 2019 ọ̀rọ̀ awuyewuye owó kan ó ṣẹlẹ̀ àwọn tó wà ní diaspora tí wọ́n nígbàgbọ́ nínú Sowore tí wọ́n ṣe àsùnwọ̀n kan pé GoFundMe pé kí wọ́n fi ṣe ìpolongo òbò fún Sowore nígbà tí ètò òdìbò lọ tán tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe analysis bí owó ṣe wọlé bówó ṣe jáde ni wọ́n sọ pé Sowore gba iye owó kan tí wọn ò tiẹ̀ wá lè account fún owó tó wọlé àti bó ṣe jáde ọ̀hún tí wọ́n lè sọ pé báyìí ni wọ́n ṣe náà lẹ́yìn òrẹ́yìn làwọn kan sọ pé Sowore gbayé báyìí àwọn ti gbé já láàrin ajẹlẹmọlẹ Sowore wọ́n ní ilé àsìkò ìgbà náà tí wọ́n dá owó jọ fún un òun náà kò wà accountable òun náà wà accountable ó dẹ̀ fẹ́ ṣe accountable. ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣé a lè nígbàgbọ́ nínú ẹ̀ ká gbé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ Sowore tí wọ́n dáwó jọ látọ̀hún tí owó sì dé àpò àsùnwọ̀n ẹ̀ tán tí ó sì jẹun wípé kò kú di president lásìkò gbà náà. inú mi dùn pé sọ ilé lọ́dún 2019 ẹgbẹ́ tiwa alájọṣepọ̀ kankan pẹ̀lú Sowore kí ló dẹ̀ fà nígbà náà ni wípé gbogbo nǹkan tí mo sọ pé Sowore sọ yìí ń sìn ní ọdún 2023 kò sọ ń gbà náà lọ so àwa wò pé kò sí yàtọ̀ nú ìwọ àti àwọn ilé ìgàn but ẹ̀kọ́ ti wá yé Yorùbá ní pé life is a teacher so between 2019 and now nǹkan ti yàtọ̀ òun ló fi sọ nǹkan tó ń sọ yìí òun là á fi ní àjọṣepọ̀ tá a ní pẹ̀lú ẹ̀ but lórí owó tí because wọ́n láti sọ so that àwọn èèyàn onímọ̀ á mọ̀ pé kì í ṣe pé mo wá láti wá defend Sowore but nǹkan tẹ̀mí mọ̀ ni pé nínú ẹgbẹ́ tiwa sin Socialist Party of Nigeria ẹgbẹ́ ló dá sílẹ̀ ẹgbẹ́ bíi mẹ́ta ló dá ẹgbẹ́ ìsílẹ̀ nínú ẹgbẹ́ yẹn ni Democratic Socialist Movement tèmi jẹ́ ọmọ ẹgbẹ́ wà àtún ní ẹgbẹ́ míì tó tún wà tó jẹ́ pé àwọn ará ẹgbẹ́ yẹn la parapọ̀ tá a dá ẹgbẹ́ Socialist Party of Nigeria sílẹ̀ nǹkan tèmi náà mọ̀ ni ẹgbẹ́ AAC tó jẹ́ pé àṣìá tí Sowore fi díje ńgbà náà ẹgbẹ́ náà ló dá sílẹ̀ ẹgbẹ́ tí Sowore wà ńgbà náà òun náà pè ní Take It Back. Yes, Take It Back movement. òun ni ẹgbẹ́ tí Sowore wà ẹgbẹ́ tí Sowore wà yẹn òun ló darapọ̀ mọ́ ẹgbẹ́ tó kù tó ń dá AAC sílẹ̀ but ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀ ètò ìdìbò ẹgbẹ́ Take Back ni àwọn èèyàn donate owó fún ẹgbẹ́ Take It Back ni àwọn èèyàn diaspora náà donate owó tán fún Sowore fún kì í ṣe AAC so ìgbà tí wọ́n wá ṣe ìdìbò tán AAC wá ń sọ wípé fún Sowore wípé kó wá give account owó tó gbà fáwọn wọ́n wá sọ pé no pẹ̀lẹ́ lákọ̀ lábo
tí ẹgbẹ́ tiyín náà tóun náà bá gbowó òun ò ní ẹgbẹ́ tóun ò ní agbára àti sọ pé kẹ́ ẹ máa àkáǹtì fún òun pé ọmọ ẹgbẹ́ ti tòun tó jẹ́ ọmọ ẹgbẹ́ take it back lòun lè àkáǹtì owó fún ó dẹ̀ ṣe ó àkáǹtì fún ọmọ ẹgbẹ́ take it back ẹgbẹ́ take it back movement bá wà tán bá sọ pé ṣòwò rẹ̀ kò àkáǹtì owó tó gbà lórúkọ owó ẹgbẹ́ wọn fún wọn àwọn ẹ̀ ló wá lè sọ̀rọ̀ bọ̀ kò gba owó yẹn lọ́wọ́ lábẹ́ àṣẹ AAC nǹkan tó dẹ̀ sọ fún wọn gbà yẹn ni pé AAC ò ní agbára àti sọ pé owó tó ń gbà nínú ẹgbẹ́ pẹ̀lú orúkọ take it back pé kí òun wá máa kó fún àwọn nǹkan tó ṣẹlẹ̀ but because inú ẹgbẹ́ tiwa ń sìn tí mo sọ pé ẹgbẹ́ bíi mẹ́ta ló wà ń bẹ̀ ẹgbẹ́ tiwa oníye táwa náà ń dá sínú ẹgbẹ́ Socialist Party of Nigeria so take it back náà ń dá owó títí ẹ̀ báwọn ẹgbẹ́ tó kù ṣe so wọn lè sọ pé kí take it back wà máa rẹ̀ mí tó owó títí ẹ̀. àlejò wa ó tó bá wù ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni ọ̀rọ̀ yìí sì kan gbogbo pátápátá kò sẹ́ni tá a tú díẹ̀ àárín kan bẹ́ẹ̀ bí rà tó bá dẹ̀ jọ ń fly papọ̀ tí rọ́bà fly gan ó ń bo òótọ́ mọ́lẹ̀ ń gbà mí bí òótọ́ bá dẹ̀ fly ń gbà mí ó ń bo irọ́ mọ́lẹ̀ inú òṣèlú méjèèjì jọ ń fly papọ̀ ni eléyìí tí ó wà bora wọn mọ́lẹ̀ ó kù tó wà wà aráàlú òun láti mọ̀ ó kan àwọn ẹgbẹ́ mi ó kẹgbẹ́ mi ẹni pé nígbà tá à ń sọ̀rọ̀ tí question yẹn fi jáde ni wípé ẹni àti gbogbo wọn àti ẹ̀mọ ẹni tí àmọ́ ń bò ya ẹ̀dẹ̀ fasokò rẹ̀ jáde òun làwa náà sì sáré bá yín sí ìwé ìrántí bẹ́ẹ̀ni torí kò sẹ́ni tí ò ní ìwé ìrántí nù. bẹ́ẹ̀ni 07047000937 tàbí 09099997937 ojú òpó tá a wà ẹ káàárọ̀ ọmọ bòógó ìyá mo kí yín ayé ìwé ní bàjẹ́. àmì orúkọ yín bolẹ tí ń pè. orúkọ mi ni Mustapha Hakeem láti àná sọ́ọ̀sì gbogbo ayé mọ̀tì lálùpọ̀. à ń gbọ́ yín. tẹ́ rí àlejò wa tẹ́ ẹ gbé wá òótọ́ ọ̀rọ̀ wọn sọ àmọ́ àyàngbé ajágùn bẹ̀ká tó yẹ ajágbẹ́ ńkọ́. ẹ̀ka òwò rẹ̀ kò sí lágẹ̀lú wa yìí tó ti yé yín kò sí lágẹ̀lú wa yìí bẹ́ẹ̀ àwọn tó ti wà ń bẹ̀ jẹ́ ti lẹ́ka ìlàyé ń tẹ̀lé ni tó ti yé yín ǹdèmí sáà ni pé kájọ dáwọ́ pọ̀ kájọ mú rere wálẹ̀ Yorùbá ń tèmi nù ìtakùn wọn kájọ mú rere wálẹ̀ Yorùbá ló pé ká sùn. ẹ ṣe ní ìṣẹ́jú kan kó lè tó wá pín dáadáa. ó yàn ó kalẹ̀ ó kakò. ìrètí wa dà. gbogbo ọmọ bíbí àtolùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ ìrànlọ́wọ́ wa dé. Hope 2023 Abdulwaheed Adébáyọ̀ Adélabú Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì ó ṣetán láti sọ ìrètí wa dọ̀tun lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord. ìpínlẹ̀ Ọ̀yọ́ máa wà lálàáfíà ètò ọrọ̀ ajé wa máa rú gọ́gọ́ sí i ètò ẹ̀kọ́ iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ètò ìlera yóò di ohun àmúyangàn. gbogbo ọmọ bíbí àtolùgbé Ọ̀yọ́ Ìbàdàn Ògbómọ̀ṣọ́ Ṣakí Òkè Ògùn àti Ìbàràpá méjèèjì tó bá ti di lọ́jọ́ ìdìbò òkè téńté làmì ẹgbẹ́ òṣèlú Accord wà àtàǹpàkò ní lógo ẹ̀ má sọ̀bù rẹ̀ nù dìbò fún ìrànlọ́wọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ìrànlọ́wọ́ gbogbo mẹ̀kúnnù Abdulwaheed Adébáyọ̀ Adélabú Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì Accord. Oneness and progress. Alhaji Nurudeen Adéoyè Oyètúndé chairman Adéoyè O and Associates lóńkéde. Vintage 93.7 FM. Oyan. Okale Kakose. Vintage 93.7 FM. Oyan Okale Kako. ọ̀yẹ̀lá ń tẹ̀ sí ọwọ́ iwájú ìkànnì Vintage 93.7 FM mọ́gbẹ́ni Bíọ́dún Bámigbóyè àwọn ni agbàlálejò lórí ètò ọ̀yẹ̀lá tí wọ́n ti ń bá wa tàn mọ́lẹ̀ sí gbogbo àwọn ọ̀rọ̀ tó jáde nínú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ wa ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ok. ọ̀rọ̀ tí mi fẹ́ mẹ́nu bà nípa ọ̀rọ̀ àwọn APC gómìnà tó ń gbé ààrẹ lọ ilé ẹjọ́. ok. níwòye tèmi ààrẹ gbèsè tó ń fẹ́ gbé ń paná àpòtì yẹn dà bọ̀ àwọn tó ń fún wọn mọ̀ràn ni wọ́n fún wọn ní dáadáa. ṣé wàá mọ àwọn gómìnà tó lọ bí ṣe fojú wò kìí ṣe ìfẹ́ aráàlú bẹ́ẹ̀ ta wọn ni. lòkínní yìí ó kà wọn náà epo owó tí wọ́n rẹ̀ nílò ètò ìdìbò kò sí yóò mẹ́ẹ̀. ṣé bá wọ àwọn gómìnà yìí náà ẹlòmíì bíi ẹrùkà tí wọ́n sọ àwọn tíṣà tó sáàkì ọ̀run tọ́ lọ àwọn tíṣà yẹn tó lọ ilé ẹjọ́ bẹ́ẹ̀ wọ́n ní ẹ má sáàkà wọn
òun náà tẹ̀lé òfin o àti yàyà bello àti ìdàpọ̀ abẹ́ẹ̀tọ́ jẹ́ àwọn òṣèlú ẹ ṣe. ìbéèrè tó àlejò yìí ni pé ṣé ẹgbẹ́ wọn sọ ní political structure láti win òṣèlú nàìjíríà political structure yẹn ó ti wà expensive yọ wá. wọ́n ti jù béèrè sí yín o. the political structure aráàlú ni structure party òun làá dẹ̀ fi sọ wípé ẹgbẹ́ tó bá ti ń ṣe ìfẹ́ aráàlú because tá a bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ tó máa gbà wá kúrò nù ìlà ìlú tá a wà yìí kì í ṣe ẹgbẹ́ tá a máa dá láàrin ọdún kan ọdún mẹ́ta tá a máa sọ pé ó wà ń jọba ẹgbẹ́ ANC ní South Africa ẹ̀ẹ̀mẹyẹ ọdún tán fi exist they existed for over 100 years kó tó di pé wọ́n déjọba ní ọdún 1994 ní South Africa ní ẹgbẹ́ tiwa àwa fẹ́ déjọba bọ̀ àkànjú àkànjú kò kàn yín báyìí torí a mọ̀ wípé ẹ̀tàn àti ìrẹ́jẹ ó ti pọ̀ tó jẹ́ pé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan tẹ́gbẹ́ kan bá wá tó lòun ní messiah a lè believe but ẹgbẹ́ náà gbọ́dọ̀ ní ìfaradà tó jẹ́ wípé ó máa pẹ́ ó dẹ̀ lè má pẹ́ tó jẹ́ wípé a lè fi win confidence aráàlú and ẹgbẹ́ tá à ń sọ yìí kò gbọ́dọ̀ jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé tẹ́ bá wò ó sìn irú ẹgbẹ́ wa kì í ṣe ẹgbẹ́ tó jẹ́ pé ìgbà election nìkan tẹ́ election bá ti lọ akúgbà wọlé gbogbo ìyà tó ń jẹ aráàlú kò sí gbogbo ìwọ́de ìfẹ̀hónúhàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹgbẹ́ tiwa ń kó ipa gbogbo wọn tó bá ti ń fìyà jẹ mẹ̀kúnnù ẹgbẹ́ tiwa máa ń wà ń bẹ̀ kì í ṣe ẹgbẹ́ tó jẹ́ pé ó máa ń kó gbá wọlé tí election bá ti lọ tán. àdúpẹ́. so irú ẹgbẹ́ bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ní ìfaradà ó lè gbogbo wọn tá à ń sọ yìí Ọlọ́run lè má kàn kádàrá pé àwa máa dé ipò ní abẹ́ àsíá ẹgbẹ́ yìí but àwa gbọ́dọ̀ máa rí i pé legacy ẹgbẹ́ báyìí ó wà torí pé àwọn ọmọ tá ń bí lẹ́ni àwa ní ìgbàgbọ́ wípé ọjọ́ kan wọ́n máa dìde à ń gba orílẹ̀-èdè yìí kúrò lọ́wọ́ àwọn. wọ́n á dẹ̀ lè sọ pé táwọn bàbá wa ṣe rèé o torí àsìkò wa sà torí àsìkò wa ìpínlẹ̀ Ọ̀yọ́ là ń wò yìí ìpínlẹ̀ Ọ̀yọ́ là wà yìí á di ìbò gómìnà náà ìpínlẹ̀ Ọ̀yọ́ bàbá ní àwò gómìnà tí ń bẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn tó ń jọ fẹ́ díje àwọn tó kù tàbá ní àwò gẹ́gẹ́ bí ẹni tó ń wo nǹkan bó ṣe ń lọ ń gbòòrò ayé kí lẹ́rù kó lè ṣẹlẹ̀. Black coffee. nǹkan méjì ló máa determine winner election nípínlẹ̀ Ọ̀yọ́. Black coffee ti wọlé. ìkíní èèyàn tó bá ti rówó láti ra ìbò. ìkejì èèyàn tó bá ti rí owó láti kó tọ́ọ̀gì jọ. nǹkan méjì tó máa determine winner ìpínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn a dẹ̀ ti ń rí sáìnì rẹ̀ ní ọ̀nà àrà ní àná ṣé ìjẹta ni tí wọ́n ní kí Ṣèyí Mákindé lọ bẹ̀ a mọ iye àwọn èèyàn tán náà pa ti gangan la mọ̀ gbogbo ẹ̀ bó ṣe ń lọ káàkiri nìyẹn so kò sí kankan nu wọn tó máa wọlé láì rí pé wọ́n ra ìbò àti pé wọ́n fi àwọn jàǹdùkú òṣèlú láti dà lóru. Black coffee ti ń wọlé méjèèjì tẹ́ ẹ dákọ yẹn á jọ padà yànnà náà mo mọ̀ pàtó báyìí sọ̀rọ̀ bóyá ọjọ́ Wednesday bóyá season film ni tí yóò jẹ́ continuity àti ilé sọ́ńtúrọ̀ ẹ̀yàn nàná méjèèjì o bí wọ́n ṣe lo jàǹdùkú bí wọ́n ṣe lo owó kàlejò kíyèsára. ẹ ṣeun Mr. Abiodun Bamigboye ẹ ṣe gan tá a pè yín tẹ̀ jẹ́ wa ẹ dágbére fún àwọn tó ń gbọ́ wa nílé. ẹ wẹ̀ á kí gbogbo àwọn èèyàn wa Ọlọ́run á jẹ́ kí èní kó san wá sówó àmín sọmọ àwọn ní fi ẹ̀jẹ̀ wa rúbọ fún orílẹ̀-èdè Nàìjíríà. àmín tó okùn òní gùngùngùn kó mọ̀ ní ibi tó ti gùn wá àwa ṣẹnu ní dédé síbí lórí ètò ọ̀yẹ̀là lóòrọ̀ tòní àmọ́ gbé igi ètò lé Black coffee lọ́wọ́ òun náà ni ó tún mọ̀ gbé yín tàbàyé yóò wà yín gúnlẹ̀ títí aago 9 láàárọ̀ òní ni kó tó di pé òun náà tún fi lé àyè gba sport lọ́wọ́ ẹ mọ̀ wípé ètò tágbàdo tó mọ tiẹ̀ ńlá tó àwọn ètò wa níkànnì tá a wà yìí àjọṣe wa ò wá ní bàjẹ́ Bólúwájí Ògúnyẹmí lórúkọ tèmi òní ó sàn wá síre o. Black coffee kí ọmọọba ògo tó dágbére báwo ló lè ó ṣeré. lágbára Ọlọ́run òní máa da lágbára Ọlọ́run gbogbo àdáwọlé wa á dẹ̀ yọrí sí ire ọ̀sẹ̀ tó kọjá ṣe bí ẹni pé nǹkan ṣe díẹ̀ ní orílẹ̀-èdè wa ṣùgbọ́n àdúrà wa ni pé bá a ṣe ń súnmọ́ ìdìbò tí ó máa wáyé ní sátidé yìí
ní pé gbogbo nǹkan á lọ ní ìrọwọ́rọsẹ̀. ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. àdúpẹ́ ẹjẹ́ bí ló bá yẹ̀bá fún black coffee kó lè gbòòrè wọlé Ọ̀làdàpọ̀ Àlálòkọ tí mi jẹ́ ọmọọba ògo. ìpàdé wa ó tún di ní àárọ̀ ọjọ́ Wednesday. ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ó dàbọ̀. Vintage 93.7 FM ó yàn ó kalẹ̀ ó kakò. Vintage 93.7 FM ó yàn ó kalẹ̀ kakò sẹ́. Vintage 93.7 FM ó yàn ó kalẹ̀ kakò. ẹ jẹ́ ká jùmọ̀ ká gbé e lárugẹ àrà ò gbọ́dọ̀ kú sí wa nínú ògo ilẹ̀ yìí ò gbọ́dọ̀ bàjẹ́ àjogúnbá wa o ogún ìbí wa ni. bí a bá ń sọ nípa rédíò àtàtà ojúlówó alára àgbàyídá rédíò tó ń gbàṣà tí ìṣẹ́gá Vintage 93.7 FM àwa làgbà o àwa ni bàbá. Àwa ni bàbá Vintage 93.7 FM ó yàn ó kalẹ̀ kakò. Vintage 93.7 FM ó yàn ó kalẹ̀ kakò. Kakòlú ọjà kájé kó bùgbàjẹ́ kakòlú ọjà kájé kó wọ̀gbà. Vintage 93.7 FM. Ibadan. Check us out on 93 Vintage. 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 We are 93.7 FM. Shoulders. At home. In the kitchen. In your office. In your car. Everywhere, wherever, whenever, we've got you covered. We are 93.7 FM. Vintage. As the new day dawns, open your mind to endless possibilities. Embrace every day inspired by the vibrance of the rising sun with black coffee. It's a rich blend of socio-politics, economy, history, tech, and more, flavored with expert analysis. It's just to maintain the pipeline that supplies from Atlas Coast to Ibadan to all other networks. Social 1 million. Personality interviews. I decided on my own. I have a principal. My principal is the Emperor of the world. I'm more or less a very close disciple to my Obasanjo. I was watching with him as a father, the goings on in the PDP. And a potpourri of opinion poll strategically brewed just the way you like it. Vintage 93.7 FM Breakfast Show. Black Coffee. Mondays through Fridays, 8 to 9 a.m. Join us. I don't wanna act too high and mighty, cause tomorrow I may fall down on my face. Lord, thank you for sunshine, thank you for rain, thank you for joy, thank you for pain. It's a beautiful day, it's a beautiful day. Lord, thank you for sunshine, thank you for rain, thank you for joy, thank you for pain. Sometimes life is good, but then the trouble comes my way. But whatever happens, Lord, I thank you for this day. But when I'm feeling troubled, I lift my hands and pray that you will be
sunshine. Thank you for rain. Thank you for joy. Thank you for pain. It's a beautiful day, yeah. It's a beautiful day. Welcome to Black Coffee. It's another beautiful Monday morning on your darling radio station, Vintage 93.7 FM, Oluyole, Ibadan. This is Black Coffee. My name is Abimbola Hadibayo. As you all know that every Monday to Friday like this, I am your host on Black Coffee. Black Coffee is a talk show where we dissect national issues. We look at the dailies and then we dissect some of these issues to the understanding of our listeners. And then we look at government policies. We look at things that happen around us and how we can make our dear nation better. Today on Black Coffee is a bumper pack. My guest is already waiting. His name is Akintoye. But before my guest will be joining me on Black Coffee this morning, I will be taking the headlines like I said. But before we take the headlines, I'd like to share with you my quote for the day. As you all know that every day like this, I bring you different quotes. We talk about them and then just to brew our coffee for the morning and also energize us for the day. My quote for you this morning is: all our dreams can come true if we have courage to pursue them. Your dream to be whatever you want to be can only come true if you have that energy, if you are determined to work on them and just make them happy, make them happen rather. And once you make these things happen, you can always get to whatever you want to get, and you can always reach the level that you want to reach. Once again, welcome to Black Coffee. My name is Abimbola Adebayo. I go on this short break, and then when we come back, we'll go straight into the dailies for this morning. As the new day dawns, open your mind to endless possibilities. Embrace every day inspired by the vibrance of the rising sun with Black Coffee. It's a rich blend of sociopolitics, economy, history, tech, and more, flavored with expert analysis. It's just to maintain the pipeline that supply from Atlas Coast to Ibadan to all other networks. Social commentaries. That airport was designed originally in 1977-78 to take 100,000 passengers a year. Currently, it's filling over 1 million. Personality interviews. I decided on my own. I have a principal. My principal is the Emperor of the world. I'm more or less a very close disciple to my Obasanjo. I was watching with him as a father the goings on in the PDP. And a potpourri of opinion polls strategically brewed just the way you like it. Vintage 93.7 FM Breakfast Show. Black Coffee. Mondays through Fridays, 8 to 9 a.m. Join us. Welcome back from that break. The papers I have for you this morning is the Nigerian Tribune, the Punch newspaper, the Nation newspaper, and the Daily Trust. I will be starting with the Punch newspaper for this morning with this headline on the front page saying that 6 days to the elections, APC governors, bank CEOs in last-minute rush to clear Naira mess. And that headline has the following kicker: 12 governors, APC chair want Emefiele Malami to obey Supreme Court order. Naira crisis has brought so much pain. Adamu laments. Ganduje Abiodun absent. Bank CEOs want old note collection extended to avert protest attacks on branches. Still on the Punch paper for this morning, INEC to get poll allocation from CBN on Tuesday. Fuel queues may return as NNPCL depot run low. Buhari, Jonathan, others became president unprepared. Kuka, stock investor lose 281 billion in 1 week. Still on the Punch newspaper for this morning, vote for leaders with capacity, character. Oyedepo, Ogun woman set ablaze over 70,000 naira debt.
Khan laments Lee Shuaibu's continued captivity. And I go straight to the Nigerian Tribune for today with this headline saying Naira swap policy, APC NWC governors ask Malami to prevail on CBN. That headline has this following kicker: wants it to comply with Supreme Court order. 10 governors, 2 deputies in closed-door meeting with APC National Chair El-Rufai directs ministries, agencies to accept payment in old note, new currency. And then another airline is saying that Nigerian banks unprepared for cashless policy, says the NESG. Elections don't disappoint Nigerians, NGE urges INEC, security agencies, others. Still on the Nigerian Tribune for this morning, article to Nigerians voting Tinubu is moving from fry pan to fire. That headline has this kicker: join forces to save Nigerians, Atiku Okowa campaign committee tells electorate. In video message, Buhari urges more patience on Naira redesign, canvasses vote for Tinubu. And then the last headline I'll be taking from the Nigerian Tribune for this morning: election tech group fought Osun Tribunal judgment validates Beaver's reliability. Sorry. And then the Nation for today has a very slim headlines. I will be starting with this, just about 2 headlines. APC governors to AGF, CBN obeys Supreme Court ruling, vote for Tinubu, says Buhari. Another headline is get ready for a renewed hope. And then we move straight to the Daily Trust for today, Monday, 28th of February, year 2023, with this headline saying insecurity, credibility fears may affect voters' turnout. That headline on Daily Trust has these following kickers: candidates eye Northwest 22 million votes, while previous election recorded low turnout, experts, security orders to determine turnout, CDD. Kwankwaso to APC governors, your loot now completely useless. And then another headline is saying cash crisis, Buhari urges patience, reaffirms support for Tinubu. Naira swap, APC backs governor, asks Buhari to obey Supreme Court. Elections, Janatu 44 others to monitor police officers' conduct. And then the last headline from the Daily Trust this morning: race to Aso Rock, Atiku 6-time lucky or last riddle. At home, in the kitchen, in your car, everywhere, wherever, whenever, we've got you covered. We are 93.7 FM. Vintage. 3.7 FM, and these are the top stories. Stay connected with Vintage 93.7. Is your radio on? It better be on. 93.7 FM Vintage Radio, just the way you want it. Vintage 93.7 FM Vintage Radio, just the way you want it.
As the new day dawns, open your mind to endless possibilities. Embrace every day inspired by the vibrance of the rising sun with black coffee. It's a rich blend of sociopolitics, economy, history, tech, and more, flavored with expert analysis. It's just to maintain the pipeline that supplies from Atlas Coast to Ibadan to all other networks. Social commentaries. That airport was designed originally in 1977-78 to take 100,000 passengers a year. Currently, it's filling over 1 million. Personality interviews. I decided on my own. I have a principal. My principal is the Emperor of the world. I'm more or less a very close disciple to my Obasanjo. I was watching with him as a father. The goings on in the PDP. And a potpourri of opinion poll strategically brewed just the way you like it. Vintage 93.7 FM Breakfast Show. Black Coffee. Mondays through Fridays, 8 to 9 a.m. Join us. Welcome back from the break on Black Coffee this morning. In case you want to join the conversation, you can call 070-4700-937. I take the numbers again, 070-4700-937, or you call 090-999-7937 to be part of the conversation. My guest is already on the lines. His name is Akin Akintoye. Akintoye is an entrepreneur and a public affairs analyst. Akin, good morning. Good morning, Bimbo. So good to be with you today. Welcome to Black Coffee. I want to believe that you have your coffee before you this morning. Most definitely. Well, once again, welcome. I want us to quickly look at some of the headlines. It's just about 6 days to the elections, and all the airlines are talking, all the national dailies rather, are talking about the elections, as regards security and the plans and all that. Yesterday, the APC national chairman, Mr. Senator Adamu, met with some of the governors, about 10 governors and 2 deputy governors, on the issue of the Naira swap and all this. And so on the headlines, let us quickly look at what the Daily Trust is saying. The APC is saying that they are backing the governors and ask Buhari to obey the Supreme Court order. Akin? Yes, I said the APC are backing the governors and are asking Buhari to obey the Supreme Court order. What's your take on that? All right. I think I want to go a little bit deep. I want to go a little bit deep in the sense that on assumption of office, President Muhammadu Buhari said something very assertively, that he will not hand over government to a corrupt politician. And I think the body language of Mr. President is clear and unequivocal. He wants to present a free, fair, and credible election. And if you check what is going on in our countries, the money bags have hijacked the politics. And there's no way he can achieve his number one goal without trying to incapacitate the money bags, those who have planned to buy elections. And this set of people have weaponized poverty against the Nigerian people, and they know they can always have their way. And so a man that has all the intelligence from the DSS, from the police, from the SSS and the like, understands and sees something that we are not seeing as a people. Of course, the execution, the implementation is very, very faulty. There's serious gap between their strategies and their execution. But I think to a great extent that President Muhammadu Buhari has seen something and he wants to do his best, that he will be remembered for one thing. But I need you to hold your thought. Can 2 wrongs make a right? Oh, well, it's a quagmire right now where you have the APC-led government, in divergence from the APC-led governors, meaning that a house divided by itself cannot stand. However, there's a part of governance that says that the president reserves the right to implement certain things.
For example, and disobeyed the Supreme Court. The Supreme Court has always been disobeyed. This is an unfortunate situation. This is not one of the optics or rhetorics that should be had in a civil society. But if I might cast our minds back, you realize that even Governor El Rufai, that is crying out loud today, has disobeyed over 21 court rulings when he was the FCT minister, even as the sitting governor of Kaduna State. So I think the Supreme Court has lost his Akin, for you to have counted 21 as one of the as the number of times that the governor of Kaduna State disobeyed some court rulings simply means that you were affected. Simply means that you were affected. You said he disobeyed 21 court rulings. Yes, how were you able to count to that level? I had to take my time to do a brief research on the. Okay, if you remember when he was doing demolition, there were certain estates that got the rulings and orders from the Supreme Court that this estate should not be demolished. Okay, let us leave the governor. I'm just saying what I said was just to drive you to what you said by saying that he disobeyed the court rulings 21 times. We are not discussing the governor of Kaduna State here. So can you please just go back to the headlines? Yes, that's exactly what I'm trying to say, that for a long time, the governors and the executive arm of government have not been strictly obeying the rulings of the Supreme Court. The Supreme Court has not placed itself in the right standing of sacrosanct nature of the legal profession, meaning that the last hope of the Nigerian government and the Nigerian people should be the apex court in our nation. And the apex court for a long time has been found one thing, and that is what could precipitate a central bank governor to go in variance to the dictates, to the order, to the ex parte order of the Supreme Court. It has never happened anywhere in the world. It is happening for the first time in Nigeria. I don't mean the disobedience to the order, but I meant the perpetual disobedience to the orders of the Supreme Court. So you think that the last court order was a perpetual one? The disobedience was a perpetual one? Yes, it keeps happening. For example, look at a situation where Malami has to speak on behalf of the Supreme Court and on behalf of the APC-led government. How do I mean? But the same APC, okay, go ahead, just go ahead. Malami has to come out to tell us that, well, the federal government will adhere to the rulings of the Supreme Court. This is not supposed to be an interpretation from Malami. It should be automatic. The Supreme Court has said something, the federal government should strictly obey. But because of the intelligence, because of the information available to Mr. President, that is not available to us. And I cannot talk authoritatively in terms of there are innuendos, there are rumors that certain individuals in Nigeria has kept over 3 trillion naira cash stacked. And if this is true, if this information is rightly gotten from the DSS, you will agree with me that it becomes incumbent on President Muhammadu Buhari to do all he could to make sure that the 2023 election, the most talked about election in our history, is not for the highest bidder. That is the point I'm trying to make. That's the point you are trying to make. Another headline here is saying that cash crisis, Buhari urges patience, reaffirms support for Tinubu. Is on the Daily Trust newspaper. The president is saying that Nigerians should be more patient and that the whole crisis will soon be over. Do you agree with Mr. President? Well, I think injury to one is injury to all. I think Mr. President should understand the untold hardship that Nigerians are facing at this time. And common sense is not common at all. Our thinkers, I think this calls on us as a nation that where are our thinkers? When you are trying to implement something that should be noble, something that should have written your name in gold, talking about the change or the change in coloration or the change on the Naira note,
It's something that if somebody has stashed up cash, I'm still with you. If somebody has stashed up cash, and then you change the naira note, and you ensure that he is not able to transfer the trillions, perhaps the billions that he has stacked up, then he's not able to buy vote. Then at the end of the day, we have a free, fair, and credible election. You are supposed to be noble, you are supposed to be written in gold, you are supposed to be esteemed by all. But in a situation where you have all this planned out, you have to understand what is the possible negative effect. How can this be hijacked? You have to criticize your own strategies and ensure that the execution is flawless. So in a situation where two elephants are fighting, the grass suffers. The Nigerian people are going through untold hardship. And so I think that's the best thing he can say. Best thing he can say for us to be patient. But if you also look at just opposing the first headlines I read to you and this particular one, the APC is begging Mr. President to obey court ruling. The APC has a candidate it has filed out for the same office. Don't you think that there's a kind of disconnect between the APC and the federal government? Don't forget that President Buhari had also reaffirmed the support for Tinubu. Could it be that there are things that we do not know? That's exactly my point. There are a lot of information available to Mr. President by the virtue of his office that are not in the public glare of you and I. For example, in the first instance, the CBN governor should not have shown interest or contested directly or indirectly in the primaries. And I say this because obviously at least he paid the 100 million subscription form. So it shows partisanship, which shouldn't have happened in the first place. And then there are certain information that I cannot give on radio, even though I don't have direct access to it. There are still rumors. No, whatever it is rumor and it's not confirmed, you should not share it. Definitely. So that's exactly what I'm saying, that Mr. President, in his wisdom, in his omniscience, understands that there are certain things that are going on that he wants to make in the board. And the APC is categorically messed up at a time like this. For the first time, you see a sitting minister, a member of the cabinet, speaking against his own government. You've seen governors, like the governor of Kano State, the governor of Kaduna State, coming up to... The governor of Kogi State is also one of them. Governor of Ekiti State, the governor of Ondo State. Thank you. Those are the few I can remember now. To cast aspersion, criticize, and in strong terms, condemn the actions of their own government. Number one, it has two implications. We have to be able to put faces to this crisis. For example, Emefiele is a face when it comes to CBN and the Naira redesign. There's an allegation that this is targeted at the APC candidate. It's just an allegation. It's not confirmed. Yes, there's this rumor on the street because Vintage, I believe, will represent the people. So there's this rumor on the street that the ruling party may not want to give full support to its own candidate for several diverse reasons that I may not be able to postulate. And that led to the reason why the president had to come out to speak in support and solidarity to its own presidential candidate. Okay. Which I felt when I watched that interview or broadcast, it felt like something said under duress, in my own opinion. That's your opinion? Yes, in my own opinion. Okay, by the way, on the front page of the Nation newspaper, the paper is saying, get ready for a renewed hope. Well, to a great extent, if I'm not going to be biased, I've always believed in what people say as regarding the mental sagacity of the candidate of the APC, his equity, his track record. But for me, health is wealth. I have not seen that candidate as being very, very agile. In my own, you are not a medical doctor and you are not his personal physician. Exactly. By observation as a Nigerian, I have the right. Your observation might be wrong, Akin. Yes, definitely. I own responsibility for what I'm decimating right now. That, in my own opinion, I think
there's a place for a very mobile, very agile personality to steer the affairs of our nation. I might be wrong. It may just be what it seems, but I think to a great extent that there's a need for us as a people to speak the truth at certain opportunities that is afforded us. But the APC is asking us to have a renewed hope. Yes, and can you imagine? Recall that the signature for the last okay, let me say the outgoing administration was hope. When you say the last administration, are you talking about outgoing? I said this outgoing. This outgoing. Yes. What I've seen is a situation where I think the APC the APC candidates think they are in a serious dilemma in terms of how to properly. This has been ongoing. How to properly sell their ideas and not disassociate themselves from the outgoing government. I don't know if you understand what I'm trying to say. I do not. Okay. For example. Many times, the rhetoric by which APC won the election in the first place is change. Change. The mantra was change. And today, what is the mantra of the APC candidate or the new APC campaign team? They have to come. I need you to hold your thought. We have a caller. Okay. Hello. Good morning. Welcome to Black Coffee. Hello, good morning. Good morning. Your name and where you are calling from? I'm calling from Egbeda. Aziz from Egbeda. Yes, sir. Please go ahead. Sir, we have tested this government, I mean the APC government at the federal level for almost 8 years now. The purchasing power of Naira is being reduced drastically. The minimum wage cannot even buy a bag of rice. Now they introduce this policy to us without proper implementation. We are suffering to get our money from banks. We are suffering to deposit our whole note to CBN. The hardship keeps inflicting, as in they keep inflicting hardship on African Nigerians. And they are now promising us another new hope now, renewed hope, after they have bastardized our hope already. I don't know how we are going to get it right, because this is our opportunity now. We, the electorate, should come out in mass in the forthcoming general election and try to vote for our conscience. May God help us. Good morning. May God help us. Good morning, Aziz. Akin. Yes, I'm with you. Can you please just go on? Okay, so I was saying that we have another call. Please hold your thought. We have another call. Okay. Hello, good morning. Welcome to Black Coffee. Good morning. Ayodele from Malakia. Ayodele from Malakia. Welcome to Black Coffee. Yeah, there is this thing that there is no perfect system anywhere around the world. Okay, Ayodele. We've tested some parties, political parties in Nigeria. PDP, APC, Alliance for Democracy, APC. But the fact remains that if APC should continue at the federal level, to me, nothing good come out of their Nazareth. Because under their watch, Nigeria has been brought down. This is not how Nigeria was when they came into power in truth be told. They were willing to govern, but they were not prepared to govern. Good morning. Thank you very much, Ayodele. Haki. Yes. You were talking about the renewed hope. Yes, I was talking about the renewed hope. Talking about the fact that when they were coming in 8 years ago, the mantra was change. And when they were countered by the opposition party that said, let us change, they had to come up with a stronger mantra that can create engagement, that can create traction. And so they came up with renewed hope. Why? Because they realized that the people believe that hope died in insecurity. Hope died in economic hardship. Hope died in the general welfare of the Nigerian people. And so if they have to sell, they realize it must smell. They need a new medium of engagement for the Nigerian people. We are a slogan community, society. We are people that believe in certain words to keep us going. So they came up with renewed hope. And in that renewed hope, it shows that they admit that something happened to the first or to the initial hope.
They admit that the hope defile maketh the heart stupor. And they realize that hope is the worst thing that you can take for dinner. You can take hope for breakfast, but you can't take hope for dinner. And so the Nigerian people are asking them, what has happened to the change you promised? I'm not against APC, amazingly. In certain sectors, they have performed excellently well, like in the transportation and certain infrastructure, excellently well. I've taken their train, and I will admit and submit to this house that they have done. They are trained, or they trained for Nigerians? Okay. The train is not meant for the APC, it's meant for Nigerians, being built by the federal government. Thank you for that correction. The train that has been moribund for years, they've been able to resuscitate it, they've been able to make it work. I traveled in it purposefully to be able to vet the things that they've been saying. I was in it, and I commend them. But the truth be told, that the Nigerian people after a while lost hope, because when President Muhammadu Buhari was coming in, we had tremendous hope. They voted for him overwhelmingly. He was epitomizing, or he epitomizes incorrupt individuation. He epitomizes a man that is sacrosanct without corruption. And we had tremendous hope. But when the insecurity is so bad, when the optics that we saw on our dailies and our TV became that of horror and gore, we had to begin to dwindle in our hope. And when the economic hardship was biting and our economy begins to tank, our hope died, to speak the least. Okay. And so, if the APC government has anything to sell today, they have to come up with a mantra. We need hope. So those thinkers, I want to believe they have done a very good job. They have done a good job. Now, there's another headline saying here, race to Aso Rock. I want you to know that there are quite a lot of political presidential candidates who are looking at taking over the Aso Rock as the presidential candidate, or as the president, as the case may be. But on the Daily Trust paper, this one is saying, race to Aso Rock. Atiku, 6 times, lucky or last riddle. Okay. You recall that Alhaji Atiku Abubakar has been eyeing the office, the presidential office, since 1993, if you recall. Yeah. And to a great extent, some. So this will be the 6th time. And that's why some people called him a serial contestant, someone who has always been coming. And they give it to the APC for coming. He will be coming for the first time and he will be clinching it. Well, that is politics and politicking. But what I think is... Do you think he might be lucky this time around? He's over 70. Beautiful. If Atiku Abubakar clinches the topmost job in the land, I will be surprised, and I will have learned something. I will have learned the fact that numbers... talking about the advantage that the North has in terms of numbers will always work, and it will tell me that ethnicity will always play a major role in determining who becomes the president of the Federal Republic. I think he has his chances, definitely, and his chances are in the fact that he is in a major party and the fact that he's a Northerner. And to a great extent, the Northerners, to a great extent, vote in bulk. And so if he's able to snatch it from all the effort of the APC candidate, which has put in so much effort, he has, dot his I's and cross his T's as far as campaign is concerned. If the presidential candidate of the PDP, Atiku Abubakar, is able to clinch it, I will have learned a lesson that will be very, very invaluable. He contested in 1993, he contested in year 2023, he contested in a couple of times. Yes. Even up till 2019, and this might most likely be his last time. Yes. I don't think, going by reason, that you will contest if you should lose this time around. And I think it's going to be a very, very close race, very, very close race between not just 2 of them, not just 3 of them. It's going to be very, very close for the 4 runners. Talking about Atiku Abubakar, talking about Peter Obi,
talking about Kwankwaso and talking about Asiwaju Bola Ahmed Tinubu, it's going to be. We have more than 4 presidential candidates, Akin. Okay, thank you for that correction once again. We have more than 4. Me, I would think these 4 are the front runners. I don't want to discount the effort of any of them, but I believe that these 4 have been in the public glare. They've been on our faces. They've tried to create an impression on all of us. And so, if I want to narrow down a bit to Atiku Abubakar, before now, Atiku Abubakar was gaining momentum. Before the allegations, before the tempo reduced after the certain allegations, certain people coming out to say, okay, they had recordings about him. Before now, he was doing very well as far as the perception of the Nigerian society is concerned. So I think the card is still open, and we have about 6 days. Anything can happen. I can please let us go on this short commercial break. When we come back, we'll continue on Black Coffee. Vintage 93.7 FM. Vintage 93.7 FM. láti ìlọ mẹ́ka làlọ́dẹ you fit fly ní kẹjá lọ. asalaamu alaikum gbogbo mùsùlùmí ilẹ̀kùn hajj 2023 ti ṣí sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ bá wa ṣèrìn àjò lọ́dún yìí iléeṣẹ́ alálùbáríkà you fit fly ní pé gbogbo wa o. hajj ìtọ́dún ní yàtọ̀ kọjá àtàtẹ̀yìnwá ṣe ti wá mọ̀ pé àtètè sùn ní àtètè jí ọ̀pọ̀ ti ń fọ́ kọ́lẹ̀ níléeṣẹ́ you fit fly ẹ̀yin náà tètè máa bọ̀ wá fọ́ kọ́lẹ̀ fún hajj 2023 tí ó wáyé láàrin ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹfà sọ́jọ́ keje oṣù keje ọdún 2023 pẹ̀lú ọ̀pọ̀ ètò tó mú ìgbádùn rẹpẹtẹ dání ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram àti mọ́sálásí ànábì Mádínà síyára ọ̀fẹ́ lójoojúmọ́ oúnjẹ àjẹdọ́wẹ́kẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ ètò tí ó mú ká ẹ ṣe àṣepé hajj tọdún ní ajẹ́pẹ́ ẹ má fà kókò ṣòfò mọ́ ẹ wá darapọ̀ mọ́ àwọn hujjaj lọ́fíìsì you fit fly tó wà ní success house 7up road olúyọlé main estate ring road Ìbàdàn tàbí kẹ́ ẹ pè 0703 711 7801 hajj 2023 pẹ̀lú you fit fly inshallah àjọ lọ ni. For your non-stop entertainment, quality programming, unbiased news reportage. Hello, welcome to the news on Vintage 93.7 FM, and these are the top stories. Stay connected with Vintage 93.7. Welcome back from that commercial break. In case you want to be part of the conversation, you can dial 070-4700-937. I take that again, 070-4700-937, or you call 090-9999-7937 to be part of Black Coffee. My guest this morning is Akin Akintoye. Akintoye has been dissecting the headlines on the front pages of some of the some of the newspapers this morning. Akin, I hope you are still there. Yes, I'm still here and very relevant. Okay, so I need us to move to some other headlines in the papers this morning. Kwankwaso is saying to the APC governors, your loots are now completely useless. Well, if you follow the news, there was a state that had to pay salaries. It's not confirmed to me, but I think I saw it on social media, but anything on social media you cannot trust. Yes, and that's why we had to do the disclaimer. But you see, we are a visual oriented people, and we have to know the single most important thing. There was a state that allegedly paid salaries in cash. There was another video we saw of private citizens, individuals coming to the central bank with bags of loaded cash. And so that cannot also be confirmed, because I do not think that the CBN will allow you to take videos on its premises of large amount of money like that. Exactly. So you cannot also confirm that. After that read that the DSS had to quickly start an investigation into that social media clip that you and I saw. It meant that they cannot just be discarded. So we just have to bring them into the conversation, but let our listener understand that we are not confirming these things, but we saw the optics. And this is critical. So now
A situation where a governor, either politicking or being honest, is saying that other governments or other governors who have stacked up cash, their loots are totally useless, meant that there's such a thing in our space happening, that people will keep money in cash to buy elections. We cannot deny this. But to put our fingers on a particular governor, that we may not be able to do. But that paradigm, that reality is existing in our national space, is a reality that we must accept. And the more we accept it, the more we are able to tackle it. The more we are able to accept it, the more we are able to identify it, that such a thing as money-backed politics. Bimbo, you agree with me that it has never happened before that the National Assembly or our governors will come out to talk passionately about the things that really and really affect the Nigerian people. For example, insecurity. Have you seen a rigorous, a tenacious approach or tackling by the governors or the representatives, you know, with all intent and purposes, saying that, look, why is insecurity so paramount in our nation? Why the wanton killing? And you see them pouncing, raking, raising, up on their feet. It has never happened before. You hear them calmly from the comfort of their offices saying the government will look into it, will draft all our security agencies, will put out... Do you understand what I'm trying to say? I get you. But the first time you see something unprecedented, they stood up, they made calls, they fraternized, they came together. They are fighting the man and the system that has said, let's change the Naira note. I want to believe this is not in the interest of the Nigerian people. I want to believe that there are sinister, acronymous, if there's anything like that, intentions in the heart of our politicians. And so they're not speaking for us. You think that the governors are not speaking for Nigerians? I believe absolutely, with all my intestine, that by asking that the CBN governor should obey court rulings. No, they are not saying this in the interest of the Nigerian people. They are saying this because they've been incapacitated. Now, Akin, by the way, the bank CEOs want old notes collection be extended to avert protests and attacks on some of their banks. To a great extent, the Nigerian people don't know where to direct or channel their grievances. And we don't understand how to protest, not riot, how to protest. And I want to quickly say this so that I do not forget, that the Nigerian government, the APC-led administration, should be very, very careful. What happened in Sri Lanka, what happened in other parts of the world, have never been as intense, as hurting as what is happening in Nigeria right now. And I can speak for myself. It took me 4 hours to be able to lay hold of 2,000 naira cash yesterday when the person I was dealing with refused to take bank transfer and old note. And this is myself. I believe I have capacity, I have friends, I have businesses that can generate cash. But yesterday it took me 4 hours. So what is happening to people that are not in my class economically and socially? They must have been experiencing tremendous hardship. And so for the governors to speak out, it's because it is affecting what they have planned out. It is affecting their modus operandi. By the way, Aki, on the news this morning, Ogun woman set ablaze over 70,000 naira debt. That buttresses my point. That tells you the unfathomable hardship that is going on with the people. There was a social media clip I saw yesterday, and the report was that people in government gave money to these women, old notes, and these old women rejected it. That was in Ogun State. Beautiful. I believe it was an indirect way of canvassing for vote, you know, but nevertheless, they rejected it, saying, look, these monies will not be accepted. This money will not be taken from us.
But the governor of Ogun State, by the way, the governor of Ogun State has said that residents should go about collecting the money and that it will be resolved. Yes, but the truth is, both the governor of Ogun State and the governor of Kaduna State were not well perceived. Neither Governor of Kaduna State is in the news this morning saying that agencies, parastatals, ministries should collect the old notes. A house divided against itself shall not stand. And this is why a federal cabinet minister, Festus Keyamo, said it has backfired and we have come to ground zero. That admittance is amazing, that a cabinet minister says we have come to ground zero. The etymological meaning of ground zero is disastrous, is catastrophe, is tumultuous. Saying, and I believe a legal luminary like Festus Keyamo must have chosen his words very carefully. You think so? Yes, that's what I would think. Now, we have very limited time, Akin, on the papers this morning. The Punch newspaper specifically, this headline is saying Buhari, Jonathan, others became president unprepared. That was from Bishop Coker. I also believe in this. And I will quickly tell you this. You think that President Muhammadu Buhari came to power unprepared after hiring that office for several times? Four times. And let me quickly say this. He became the president on the fourth attempt. Yes. It doesn't mean they were prepared, number one. You think so? The incumbent as at when they were... Hold on. Dr. Goodluck Jonathan, the former president, was a vice president before becoming the president. He was unprepared too? Yes, it wasn't. And I will explain to you. You see, please go ahead. The Constitution has not given tremendous powers to their, at best, a good spare tire. And I don't want to, for the brevity of time... Is that not having experience in governance? No, it's not. For example, my spare tire cannot tell me, yes, he has gone on the journey with me, but he has not experienced the third roads, like the participating tires. You think so? That's what I think, and that is what has played I hope out, you also understand some vice presidents are being given jobs to handle by the president, their principal. They are being given ministries to handle. Many times they are given the economic portfolios. Yes, but let me quickly. You see, when the ball stops at your table, that is experience. When the ball stops at your table, that is experience. Okay, let me quickly say it this way. For us to know that the president, which I have a lot of admiration for, President Muhammadu Buhari, he's not prepared. If you look at all the strategies that this government has expedited or has executed, you will not see the place of tactics. You will not see the place of contingencies. You will not see the place of clarity. That is, they are certain of the things that they are doing. If you look at this Naira swap, you see the Minister of Finance saying, well, we don't know about it. You will see agencies of government saying, we don't know about it. You will see the deposit money bank saying that we were not giving money. And don't discount the fact that Emefiele is a brilliant and experienced man. But nevertheless, you will see a serious gap in strategy and execution. You will see lack of confidence in the implementation of everything apart from a few ministries. You see a lot of face saving. And whenever you see this, it means the people in power are not prepared to handle power. That's what it simply means. And so we cannot say Jonathan was prepared. Because when you meet dollars at maybe 179 naira, you should have a strategy. Even if you are not going to ever become the president, you should have a strategy held close to your chest on how to gain value for your currency. Well, but don't forget that we'll say that governance is continuum. That's exactly what I'm saying. That you should. So I cannot do everything. Exactly. What I'm saying is that if you look at the time that President Jonathan came in and the time he left office, Naira was on a continuous slope, plummeting into valuelessness. The same thing happened when President Muhammadu Buhari came into office. The Naira continued to plummet. It shows you they're not prepared. I can please hold your thought. We have a call. Hello, good morning. Welcome to Black Coffee. Good morning.
Good morning. Please be fast. You are most likely the last caller for today. Good morning to our listeners. So what do really happen between the Mr. President and some governors? I think they are creating anarchy, and that is a sign of reasonable friend on this, because those governors are giving directives, and some people in their state, go to Kaduna or Ogun State, those people, they are getting that old naira. So maybe they should wait till 2022, that means on Wednesday, to hear the final verdict from the Supreme Court. Because those governors, they are also doing it for their own selfish interest, because most of them have questionable character. Or we should talk about that sacked thousands of teachers in those states, or that that own pensioner money. So thank you. We have to let you go. Thank you. Thank you. Hakim, I need you to wrap up, please. Yes, I don't know if I can just run a scale of this. Please be fast. Now, we need someone coming into governance with an holistic view of our industry. Okay. Someone that has a framework by which things can grow. We can be competitive. Nigeria is the only country that I know that produces what it does not consume and consumes what it does not produce. No economy can survive on that kind of an equation. We need people with exceptional intelligence. We need people who understand, for example, a brief about 4 to 6 months that the vice president was in charge of the nation. You saw the arrest of the downward plummeting of the naira. You saw someone who have an idea of how to arrest the things that will help us. For example, when it comes to insecurity, all the candidates right now, I don't think they are prepared for this insecurity. I've been listening to all of them, especially the four front runners. Nobody is talking of reconnaissance, strategy, military strategy. Nobody is talking about guerrilla warfare. Nobody is talking about alternate measures to insurgents and to kidnapping, meaning that you have to educate the people. The more educated they are, the less they are likely to pick up. Our time is fast spent. Thank you so much for being part of Black Coffee this morning. We hope that you enjoy your day, and any other time when we call you to be part of the program, you will be ready for us. Thank you very much, Jimbo. Thank you. My pleasure. Thank you so much. Toby is already in the house. Toby, what is happening in the world of sports? Yeah, good morning, Bimbo. A lot is happening in the world of sports. But today is Monday. What we'll do is a review of what happened over the weekend. Our shooting stars will continue their in different form of the season. Yesterday, they were head to a 2-2 draw at home here in Ibadan. And also, we have news from the Flying Eagles. They lost yesterday. Not good for the Flying Eagles. And also, the European football scene. Arsenal, Manchester United, Manchester, they were in form. I know you don't watch football, but I mean... I do not watch football, but I'm hoping that one day myself and DJ Cole will have a shootout. Okay. And let's see who is going to be. All right. Thank you so much, Toby. My name is Abimbola Adebayo. Please join me tomorrow on another edition of Black Coffee. Oluyole City, we are here. Ibadan. Check us out on 93.7 FM. Vintage. We are 93.7 FM. Show that. At home. In the kitchen. In your office. In your car, everywhere, wherever, whenever, we've got you covered. We are 93.7 FM. Vintage. Hey guys, wow, ẹ má lọ lose guard o. Ẹ wo bí tí bá ti throw away lásán báyìí. Kẹ̀ṣe kí ni kẹ̀ṣe follow up ni o. Ẹ fá gbogbo poster yà dànù. Ẹgbàpò tí kẹ fọ́ mọ́lẹ̀ wọ́n gbọ́dọ̀ rí ká o. wọ́n kà tí. kàkàkàlà yẹn máa wọlé. tó yẹ. ìkòkò ọbẹ̀ tí a ìdá lọ́fẹ̀ mi ni o. tó ṣú ọjù ni. ó
mà ṣe o ẹ wá sọ ara yín di jàǹdùkú olóṣèlú ọ̀pọ̀ àwọn olóṣèlú táwọn akẹgbẹ́ yín sọ ẹ̀mí ara wọn nù lé lórí mẹ́ẹ̀ báwọn rèé tí wọ́n ti jọ ń ṣe papọ̀ nínú ẹgbẹ́ kan náà ẹ̀yin ọ̀dọ́ ẹ jìnnà sí jàǹdùkú òṣèlú ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wa ọwọ́ yín ló wà. ìṣíníyè yìí wá láti Vintage 93.7 FM tó yàn tó kalẹ̀ kakò. ọ̀rọ̀ Yorùbá kan sọ pé ẹni tí ò sí ń béèrè bó ṣe pin bó bá wá ń pé gbégbégbé kíwọ náà tètè bá wọn gbé ni o kàn má lọ gbé sẹ́ǹkùlé rẹ̀ ọ̀rọ̀ ètò òdìbò orílẹ̀-èdè yìí ti kọjá ń tà ń dákẹ́lẹ́ lórí nítorí iṣẹ́ àtojúṣe gbogbo wa ni ẹ̀tọ́ wa ni pẹ̀lú ká fi ìbò wa gbẹ́ni tá a yàn láàyò wọlé ká jáde dìbò fẹ́ni tó kújú òṣùwọ̀n káyé mọ́ bá wọn dáṣà àwọn kúkú ti mẹ́ni tán fẹ́ mú mọ́ bá wọn dárú àṣà bẹ́ẹ̀ mọ́ ṣó o ti gba káàdì ìdìbò rẹ nítorí àjọ elétò òdìbò orílẹ̀-èdè yìí ti ní tòní òní jọ tàná tọ̀tẹ̀ yìí ti yàtọ̀ sí tẹ̀ẹ̀kan eléyìí tá a sì ti rẹ́pẹrẹ rẹ̀ nínú ìdìbò tá a dì kọjá ní kòpẹ́kòpẹ́ yìí nípínlẹ̀ Enugu ti Èkìtì àti tìpínlẹ̀ Ọ̀ṣun níbi iṣẹ́ àjọ INEC ti fojú hàn lórí àwọn ẹ̀rọ ọ̀gbàlódé tó dẹ́kun ìwà màgòmágó nídìí ètò òdìbò ẹ̀yẹ bá wọn dáṣẹ́ rẹ̀ ẹ̀yìn mọ́ o kí gbogbo wa gbáradì láti jáde lọ dìbò fẹ́ni tá a fẹ́ bó bá dọjọ́ òdìbò ká sì pa gbogbo òfin àti ìlànà ètò òdìbò mọ́ pérépéré agbára àti yan olórí táwọn wọn kájú lò dáadáa láti gbórílẹ̀-èdè yìí débùtì àṣeyọrí tí gbogbo wa ń pòǹgbẹ ọwọ́ wa ló wà o ìbò rẹ lágbára rẹ. Vintage 93.7 FM ó yàn ó kalẹ̀ kako fún gbogbo mùtúmùwà. tá a bá ń sọ nípa ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó milẹ̀ tètè ẹyẹ méjì kì í jàṣà àwa ni Vintage 93.7 FM ó yàn ó kalẹ̀ kako fún gbogbo mùtúmùwà. Is your radio on? It better be on. 93.7 FM Vintage Radio, just the way you want it. Vintage 93.7